àlàyé máa já. Some you see that they are always afraid. Ẹlòmí a máa lè rò kérò. Other will think negative. Nígbà tí àwọn ẹ̀mí bá ti fẹ́ fi máa jẹ́ ìdàdó, ẹlòmíràn a máa sọ nǹkan. Some people will be lost when they say they want to punish you. Ẹlòmíràn ó máa fẹsẹ̀ kọ́ nínú ilé ó lè ní aṣọ ẹ̀lẹ́ kọ̀ọ̀kan, aṣọ ẹ̀lẹ́ kọ̀ọ̀ ìbẹ́ẹ̀lì, adẹ̀fàdà, bàtà, ajá, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀. But we continue to happen. Some people will drop their feet on the leg and fall, and they can close the hand something and fall. Àwọn tí wọ́n fi ẹ̀jẹ̀ àti májẹ̀mú dàbí nìyí. These are the people that are really tormenting with the vow and covenants. Ìyẹn ni pé o ti ní kankan. That to say that Tí wọ́n ti sọ nípa lórí. they talk about you. Olóṣù a máa ń gbà ládùúgbà. That's why you must pray. A máa ń gbà ládùúgbà. We pray. Pé gbogbo àwọn ẹ̀jẹ̀ tó fẹ́ fi máa bá mi jà. That every covenant they want to use to Olúwa yí ìdáná. Lord, to turn them aside. Májèmú tó fi fẹ́ bá mi jà. Every covenant they want to use to speak, God to turn them aside. Wọ́n fi bá ènìyàn jà. They use it to fight someone. Wọ́n fi bọ́ ọmọ kékeré jà. They used to fight a little war. Wọ́n á ní bí mọ̀mọ́ ẹlẹ́rìí. Say they ask your mother. Àjọjẹ lórí ewé. We ate on the leaf. Àjọjẹ lórí ilẹ̀. We had to make a can't you ask your mother? Pé ó gún ọ̀kadà lásán. You think don't ride the motorcycle just like Yóò bá that. ṣe ohun tí a ní o ṣe. If you don't do what you are asked to Ó do, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. you are just starting. Wọ́n fi ẹ̀jẹ̀ báyìí jà. They can use that power to Wọ́n fi destroy ẹ̀jẹ̀ someone. báyìí jà. They can also use the covenant to destroy someone. But suspects that we don't know. Ó lè ní alẹ́ ni. They will say that people, Alẹ́ náà ni. it's not the people, Ṣùgbọ́n ó kígbe. but you cry out. Pé àwọn tó fi májẹ̀mú bọ́ ọjà àti ẹ̀jẹ̀ tó fi bọ́ ọjà. Olúwa dáná súnlẹ̀ nì. Those who are fighting against you with the covenant of Dáná sun ẹ̀jẹ̀ náà. Send that Dáná sun májẹ̀mú náà. Ó yẹ kí n bá. Ẹsẹ̀ mìíràn wà tó jẹ́ ẹsẹ̀ bàbá ńlá ni wọ́n máa ń gbé wọn ìránkẹ́ni. There are some sin that is sin of ancestors that are on 4th generation. Ẹsẹ̀ ìránkẹ́ni. I mean the sin of the 4th generation. Ọ̀ní gbẹ̀sẹ̀ lára ni. Ẹsẹ̀ tí àwọn bàbá ńlá mi ti dá. All the sin my forefathers have Má committed. jẹ́ gbẹ̀sẹ̀ lórí ìdílé Do mi. not let ask for my own family. Ẹsẹ̀ tí àwọn bàbá ńlá mi ti dá. The sin of my forefather committed. Má jẹ́ kẹsẹ̀ rẹ̀ dé lórí ìdílé tèmi. Ọmọ ẹ ìyàwó ẹ ọmọ ẹ ó yà gbúdá. Ebele lórí ìlú. Mo ti ń ṣe rẹ̀. Láti ẹgbẹ́ òwò. Ẹsẹ̀ tí àwọn bàbá ńlá wọn ti dá. Family Títí dọ̀jọ́ Olúwa. to the day of the Lord. Ìdè ní agbára. Bondage is very powerful. Ó máa dàbí sí. It's like a seed. Wọ́n á dé. They used to burn Wọ́n á salt lọ sọ sóru. and throw it to the sea. Ẹni bá máa tu. He that will lose it, Àfẹnilágbàdúrà. except to pray hard. Bí ìdè bá dé ọkùnrin. If the bondage is to burn the man, Tó bá máa rí. if such a man Ó marry, gbogbo àwọn ọmọ ẹ̀ ló máa nípe nínú ìdè yẹn. all the children shall have the parts of that bondage. Gbogbo ọmọ ẹ̀ ló máa rí àmì rẹ̀ láyé. As all the children are going to see the son of that bondage in their life. Lẹ́yìn obìnrin náà tí ó bá wà nínú ìdè. Likewise, a woman that is in the bondage, Tí wọn ò túlẹ̀. that will not be set free, Tó fi lọ sí ilé ọkọ. to get to a husband house, Ọkọ yẹn máa ní problem. such man will have a problem. Ọ̀tọ̀ ní ìdè. Bondage is different, Ọ̀tọ̀ ní ẹ̀jẹ̀. and the vow is different, Ọ̀tọ̀ ní májẹ̀mú. and the covenant is also different. Ọ̀tọ̀ ní ìbínú. And then to this, that means and the plan of decision, Ìdè ní agbára. bondage is different. Ibi tó bá láìkì pé o fẹ́ dé, o ní lè débẹ̀ nítorí ìdè. Anywhere you wish to be, you're able to be there because of the bondage. O lè ṣe iṣẹ́. You may work,
Iṣẹ́ tó ṣe ilẹ̀ lòmí fi gun mọ́tò ṣùgbọ́n nítorí wọ́n dè ọ́ problem ni wọ́n máa rí lẹ̀. This is the same work we are doing online. I used to buy car because you are under class and bandage, you facing problem from it. Ọjà tó ń tà yìí òun lẹ́lòmí ń tà tó fi kọ́lé ṣùgbọ́n nítorí wọ́n ti dè ọ́ bí ìdè ò bá tú ò lè dá nǹkan ṣe. The same what you are selling, what other people are selling to build the app because you are under the bandage. There's nothing tangible you can do with it. Àwọn ènìyàn máa ń dè ènìyàn nígbà tí ìjà bá bẹ̀rẹ̀ lágbolé bóyá nítorí òjẹ́mílówó òòsàn tàbí nítorí pé o pẹ́ sàn tàbí nítorí mo ní kó fún mi lọ́jà kí n padà kí n lọ kábọ̀ olè òwò tàbí òyà mi níṣu mi ò san padà ìdè wà. There is a bondage in the family, either according to one another, or you borrow something you do not pay back, or you are being given a tool of yam you do not pay back. That's called the bondage in this Inú family. ìdè ni wọ́n bí ọkùnrin míì ni wọ́n bí obìnrin míì. In the bondage, that is where some men and some women were born. Inú ìdè yìí lòun náà ti ń bímọ lòun náà ti ń sọ wọn lórúkọ. And in this bondage, that is where they give birth and begin to name their children. Ó máa dàbí ọwọ́ ayé lásán. It look as if you just come to this Ó life ṣe máa today. kígbe. That's why you cry aloud. Ọmọ ìdè ìdílé mi. All the family compound of the Tí ó fi bondage. ṣe àwọn ọmọ mi tó fi sọ pé wọ́n ò ní ṣe àwọn ọmọ mi ò ní ṣe àwọn ọmọ mi ò ní jẹ gbogbo wọn ń lọ gbogbo ẹ̀ ọ̀dọ̀ ẹ̀dẹ̀ tọ́mọ nílé ìwé. Then they use the money to children and the children will not prosper and succeed in life. These are bondage. Olúwa wá tú ìdè náà. Lord, man, lose all these bondage. Olùdáǹdè wá tú ìdè náà. Look them in the redemption, come and lose these Ìdè tí wọ́n fi dé ọmọ tí wọ́n fi dé aya tí wọ́n fi dé ọkọ tí wọ́n fi wọ́n dẹ̀ dé gbogbo yín. all the bondage to bind the wife, the husband, and all the children. Àsìkò ti tó. It is high time. Ìyá ò ní tẹ̀síwájú ọkọ ò ní tẹ̀síwájú àwọn ọmọ náà tó ti bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ o. There's no progress for the husband, there's no progress for the wife. Even the children begin to complain as well. Ìdè yìí ló ń darí ọmọ. It is bondage that controlling the children. Ibi tí o ní o máa lọ yẹn nítorí ìdè tí o dáa ní òun náà ló máa ṣe àfi tí ìṣẹ̀lẹ̀ yẹn tó ṣẹlẹ̀ sí wọ̀ ìyá ó gbẹ́dọ̀ ṣẹlẹ̀ sí ọmọ. We advise our children not to go that is where they like to go until that bad thing happen. What will do Olúwa to others? gbogbo ìdè tó fi dé ọmọ ẹ tí òfin ní mọ̀ bí tó yẹ kó yà sí ìdè. Every Sunday they to ban your children, they not let your children to know the right way to go. Iṣẹ́ tí o ṣe yẹ kó máa ṣe á máa ṣe. The job and the business they're not supposed to do, that's what they will do. Àwọn ìrìn tí ó yẹ kó rí á máa rìn. The way they're not supposed to move, that's the way they like to take. Àwọn oúnjẹ tí ó yẹ kó jẹ á máa jẹ. The kind of food that must not eat, that's what they like to eat. Oríṣiríṣi nítorí kò ní yé kò ní mọ̀ ó wà nínú ìdè. Because they will never know nor understand because they are in the bondage. Wọ́n máa túlẹ̀ lẹ́yìn. They shall be set free today. Ṣùgbọ́n gbọ́dọ̀ kígbe tó bá jẹ́ wọn ló bí ọmọ náà. If you have such a child, you must cry aloud. Ẹni mu gbọ́ tó rẹ́rìn, ẹni mu sìgá tó rẹ́rìn, ẹni mu tí kò ìdè lóde. Someone that's smoking in their head and got drunk and is Wọ́n smoking. yóò tú ìdè. Lose everybody. Jẹ́ ìdè. Lose everybody. Tú ìdè. Jẹ́ Lose it. Break everybody. Lose everybody. Ìjọba pé ìdè náà ti di ọkùnrin. Do you know your husband is under the Ìdè bondage? náà ti dè é. Do you know your husband is under the bondage? Àtúndì wọ̀ ló ń ṣe o. I say you are not Olúwa talking jẹ́ to tú ìdè. Ó yà dúró. Send them a
Problem that make you to solve your property not before you. Till you carry your regulars, till you not know. They will remove the ceiling fan. The man know how to buy all these things. They put it under your flying garment. Once you to sell your properties, then nothing remain in the house. You will sell and sell the bed again. And later you sell the pot of soup. You see it already at the bondage. If you do not pray, you will not know. It's a condition. It's a condition for our country. Look at that man city. If you are ready, you do not see it. Someone that never died to be that city. You think we are here to play? Problem that can make you to sell your properties. Those who want to buy your properties, they are already outside. Those who are ready to buy your properties, how you bought at the rate of 2 million. When problem comes, say for the car, it is a problem. I need to pray, so you will not pray. He said, I will pay 2 times. I pay half of it today, later I pay the rest. A kind of bubble and the problem that you want to you will shout again. Think twice. For you not to understand what you are saying. They are seeing money to build the house, and suddenly they just shut it down. This 8 years, never go to that house. Who has gone to shut it down? God can open it down. He will open it. The door where you to see money. Don't let them close it up against me. Whatever I come to do on earth for me to do it. I complete that house. I'm able to succeed. Let me open it down. Yeah, I see money.
Only honey. Hallelujah. Àṣìṣe tó lè fa ikú òjijì ò ní ṣe. Àdúrà tó lè ká gbà fún ọ. That's the prayer that we make for us. Àṣìṣe tó lè fa ikú òjijì. A mistake that can lead to sudden death. Wọ́n ní Musa sì kú nítorí àṣìṣe. And Musa died because of his mistakes. No remedy. There was no remedy. No excuse. No excuse. No excuse. Kò sí àwárí. Àṣìṣe. The mistakes tó lè fa ikú òjijì wọn. that can lead to timely death. Tí Èṣù bá fẹ́ mú yàn. If devil want to get rid of someone. Ìgbà náà wọ́n ní ìmọ̀ tó ń ṣe. Then you will not know what you are doing. A ti mú ẹ̀tọ́ wà á tẹ ojú ẹ̀ wá. Àánú ò lè mọ o. It must have happened before your eyes be open. Àṣìṣe. Mistakes. Ẹ kígbe dáadáa. Cry out. Tó lè fa ikú òjijì. That can lead to timely death. Olúwa máa ń tẹ̀ sí àdúrà. Orúkọ tí mo fẹ́ tí mo rà ní Olúwa kò má sí ilé ayé. Orúkọ tí bá ní, orúkọ tí bá ní, orúkọ Olúwa. Ojú òní tí o ní bí orúkọ yìí. Ojú òní tí o ní bí orúkọ yìí. Aládùúgbò ni máa bẹ̀rẹ̀ ìwòrò lọ́rùn. Wọ́n ní máa bẹ̀rẹ̀ ìwòrò lọ́rùn. Wọ́n ní máa dáwọ́ jọ pé ẹja lọ ní ẹ̀. Wọ́n ní máa sọkún níwájú lórí. Wọ́n jẹ́ pẹ̀lú àdúrà. Àwọn kan ò tètè dé. Some people did not come early. Tí o bá gbàdúrà. If you did not pray Lákòókò tó yẹ kó o gbà. at the right time, years ago, Olówó ń gbà lẹ́yìn. that's what I'm praying now today. Kò yẹ tó wọ́n múra mọ́. I am not gonna serious again. Ní ayé. This life, Ipò tí ẹ̀sìn wà ó ní agbára. the position of a religion is very powerful. Yálà ìbòrìṣà ni o. Either worshippers, Ìgbàgbọ́ ni o. all the believers, Mùsùlùmí ni o. all Islamic religions, Ipò tó ní agbára ni. is a great position. Nínú àwọn mẹ́ta Among these three, ní agbára tó ń dààmú yín wà. this is where we see the power that is troubling us. Nínú àwọn mẹ́ta Among these three, ní agbára tó tún fi lè wọ ẹ̀sán wa. and then we can see the power to heal us. Àrí ẹlòmíì àbílà lásán ló ń dìmọ̀ bó ṣe tó kù. We see some people that are sitting just a candle that trouble them. Àgbọn Badagry náà ṣe sẹ́ẹ̀sì lára. It is fọmọ́ àpapọ̀. It is coconut of Badagry, they work on it and they break it on the wall that is troubling you as you are sitting. Ẹ̀yin ìbílẹ̀. The local egg, Òní wọ́n ṣiṣẹ́ fún ẹlòmíì. that's what they use to work for some people, Àwọn onígbàgbọ́ mi. and the believers, Ọ̀tọ̀ tó ní aláwọ̀. and these abalines, Bí rere ṣe wà. as we have the good, Bẹ́ẹ̀ni ni búburú wà. so we have the bad. Bí pásítọ̀ rere ṣe wà. As we have good pastors, Bẹ́ẹ̀ni pásítọ̀ burúkú wà. so we have the bad pastors. Bí àlàjì rere ṣe wà.
ẹni bẹ́ẹ̀ ipò tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wà ó ní agbára lórílẹ̀. We can see the position of these three people are so powerful in our country. Tí a bá ìwà lọ síbi tí àdúrà. And we talk about prayer. Ó jẹ́ olórí ẹbọ. That is the greatest of the sacrifice. Àdúrà jẹ́ ẹbọ ńlá. And prayer is a great sacrifice. Tó jẹ́ pé gbogbo ẹlẹ́bọ láyé ni wọ́n forí balẹ̀ fún. That every Israelite bow down for prayer. Ẹ̀mí ni àdúrà. Prayer is a spirit. Ọ̀rọ̀ mi. It is the word. Ọlọ́run mi. And it's God. Ìṣe. The deed. Ìwà. The character. Ìṣe. And the behavior. Orí àdúrà. It is all about prayer. Ẹni bá mọ̀. Whichever that knows it. Tó yẹ dá. And understand very well. Wọ́n máa rí àánú Ọlọ́run. Only see the mercy of God. Bẹ́ẹ̀ni tí o mọ̀. But whichever that do not know it. Wọ́n á máa gbàdúrà sá. They pray in vain. Wọ́n á máa lọ sọ́ọ̀sì sá. They just go to church ordinarily. Wọ́n á máa gbẹ́bọ̀ sá. We get them taking their sacrifice. Wọ́n á máa sọ̀kùn sá. And so fetish the land. Òfò ní gbogbo ẹ̀. The vanity upon vanity. Ohun tí Ọlọ́run fẹ́ kẹ́ mọ̀. What God wants us to know. Nínú ayé. In this life. Ìkíní. First and foremost. Ìṣe rẹ̀. Your behavior. Ìwà rẹ̀. Your character. Ọ̀rọ̀ rẹ̀. I mean your utterances. Ó ṣe are very important. Agbára. It is the power. Nínú ẹ̀ ni ẹbọ nínú rẹ̀. And here we see your own sacrifice you offer. Nínú ẹ̀ ni ìdáhùn àdúrà rẹ̀ wá. And here we see the answer to your prayer. Tí a bá gbé chọ́ọ̀ṣì kalẹ̀. If you establish a church. Kì í ṣe fàárí. It is not meant for fancy. Ogun ni. It is for battle. Ogun ni. I mean it is a war. Kì í ṣe eré ọmọdé. It's not a child's play. Ó ní agbára ju ilé ìwé lọ. It's powerful than any schools. Ẹ̀kọ́ ilé Ọlọ́run ó ju ti ilé ìwé lọ. The lesson we learn in the house of God is more than the one we learn in the school. Ohun tí ayé bá ṣẹ́tì. Or the problem that people fail to do. Wọ́n gbé wá sí ọ̀dọ̀. And that is what they bring to the house of God. Wọ́n ìwé Genesis. Now in the book of Genesis. Kátó gbàdúrà. Before you continue prayer. Má gbàgbé. Do not forget. Gbogbo èèyàn ló ní ìṣòro lọ́nà. Tomorrow begins for all people. Mú kánú rẹ̀ lọ́nà. Come with the stick of candle. Bí o ṣe máa fi gbàdúrà nílé. The way we use it to pray at home. Ní ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí a pín ọ sí ọkọ, aya, ọmọ. And the three ways we shall be divided as father, mother, and the children. A ó kọ́ ẹ. We shall be taught. Ṣùgbọ́n nínú ayé. But in this life. Nínú Genesis orí kejì. Genesis chapter 2. Ẹsẹ̀ 16. Verse 16. Títí dé 17. To 17. Orúkọ Ọlọ́run sì fi àṣẹ fún ọkùnrin náà pé nínú gbogbo igi ọgbà ní kí ìwọ kí ó máa jẹ. Ka ẹsẹ̀ 15. Olúwa Ọlọ́run sì mú ọkùnrin náà. Ó mú ọkùnrin náà. Ó sì fi sínú ọgbà Édẹ́nì. Ọlọ́run ò fẹ́ kí ènìyàn. God does not want a man. Kó máa sá kiri. To run and to scatter. Ọlọ́run ò fẹ́ kí ènìyàn. God does not want a man. Kó máa sá kiri. To run from one place to others. Ọlọ́run ò fẹ́ kí ènìyàn. God does not want a man. Kó jìnnà sóhun. To be far from him. Kóhun má rí. Not to see him. Ní ìṣẹ́jú kan. I mean with the twinkling of an eye. Ọlọ́run ò fẹ́. God does not want this. Ó fi sínú ọgbà. He put him in the garden. Ibi tó ti máa rí. Where you always see. Ní ọ̀sán. In the day. Ní òru. In the night. Ní alẹ́. In the evening. Ibi tí ó jìnnà sí. Where it's not too far from him. Kákúkú sọ pé ẹ̀yìnkùnlé rẹ̀. Let's even talk in his own backyard. Ó fi síbẹ̀. And put him there. Kò fẹ́. It does not. Ó ní ẹ wá. He said, come. Gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́. All ye that labor. Ẹ wá sọ́dọ̀ mi. Come unto me. Tí ẹ bá rìn jìnnà. If you are too far. Ìkòkò lè gbé ọ. There you may be devoured by the Tó wolf. bá rìn jìnnà. If you are too far. Búburú lè wọnú rẹ̀. Evil may come to you. Tó bá rìn jìnnà. If you are just too far. Ibi lè ṣẹlẹ̀. Evil thing may happen. Ọlọ́run ò fẹ́. God does not want.
ó fi sínú ọgbà. and put him in the garden. Verse 16. Verse 16. Olúwa Ọlọ́run sì fi àṣẹ fún ọkùnrin náà pé. Ó tún fún ní àṣẹ pé. Nínú gbogbo igi ọgbà ní kí ìwọ kí ó máa jẹ. Yes. Ṣùgbọ́n nínú igi ìmọ̀ rere àti búburú ni. Ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀. Nínú gbogbo igi ọgbà. Of every trees of the garden. Igi. Tree. Nínú ọgbà. In the garden. Igi. The tree. Bóyá àràbà ni o. Maybe it's a mature tree. Bóyá ilé tí ò tóbi ni o. Maybe the one that's not too big. Ṣùgbọ́n nínú gbogbo rẹ̀. But of all the trees. Ni kó máa jẹ. You must eat. Ẹ wá wo ṣùgbọ́n kan o. Let us see only part. Nínú igi ìmọ̀ rere àti búburú ni. Ìwọ. Kò gbọdọ̀ jẹ nínú rẹ̀. Nítorí pé. Ní ọjọ́ tí ìwọ bá jẹ nínú rẹ̀. Kíkú ni ìwọ ó kú. Ẹ rí. Can you see? Ṣùgbọ́n. But. Nínú ayé. It is life. A rí ẹranko. We see animals. Nínú ayé. It is life. A rí igi. We saw the tree. Ìkẹta. The third one. Oúnjẹ. That is the food. Kíyèsí o. Take note of this. Oúnjẹ. Food. Igi. Trees. Ìyẹn ni pé tó bá rí igi ó rí èso. That to say when you see that tree you must see the fruits. Èso yìí. And these fruits. Ó wà fún jíjẹ. It's meant for eating. Igi. Trees. Ó ló máa mú èso wá. That bear the fruits. Igi èso. The tree and the fruits. Ènìyàn ò lè jìnnà sí. Man cannot far from them. Ẹni bá rí igi eléso tó bá wà bóyá inú igbó tàbí ẹ̀yìnkùlé rẹ̀ wàá rí i pé abẹ́ igi yẹn ẹranko máa ń sábà pọ̀ bẹ́ẹ̀ ènìyàn náà máa ń wá bẹ́ẹ̀ wọ́n á máa ẹsẹ̀ á máa dán gbogbo ilẹ̀ ibẹ̀ nítorí ó jẹ́ igi tó ń so èso. If you ever see a fruitful tree maybe around you or your backyard, you see such a place under the tree always neat because other animals, even people never go far from it because it bear the fruit. Ẹ wá wo wọ́n pín ní méjì méjì. Now it's divided into two. Igi àti èso. The tree and the fruits. Ádámù àti Éfà. Adam and Eve. Omi àti ilẹ̀. The waters and the land. Ẹranko àti oúnjẹ. The animals and food. Tí a bá tẹ̀síwájú. If you are to progress. Tí a bá wá wo ohun tí wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́ bẹ̀ yẹn. If you want us to learn from this. Tí yóò yé ohun tí a fẹ́ sọ fi máa yé o. That make you to understand what the Father to teach us now. Nígbà tí Ọlọ́run ní kò gbọdọ̀ jẹ. When God has instructed him not to eat. Nínú gbogbo igi. Of all the trees. Gbogbo èyí tó jẹ́ burúkú. All the one that is of evils. Àti rere. And of good. Kúrò mẹ́. Depart from má it. jẹ. Do not eat. Ẹ bá wo igi yìí. Like let us see that tree. Àti èso. And its fruits. Inú ẹ̀. In it. Ni ẹ̀mí wà. So we see the spirit. Èso yìí. And these fruits. O lè rí ẹ̀mí olè. You can possess the spirit of. O lè rí ẹ̀mí àjẹ́. You can have the spirit of a witch. O lè rí ẹ̀mí oríire. We can have the spirit of goodness. O lè rí ẹ̀mí àṣetì. You can see the spirit of failure. O lè rí ẹ̀mí àmúbọ̀. You can see the spirit of pick up drop. Nínú èso. From that fruit. Bí Ọlọ́run ò bá ní o jẹ. If God never instructs you to eat. Igi ni ayé. This life is like a tree. Èso yìí. And these O ní fruits. oríṣiríṣi ẹ̀mí. That different kind of spirits. Tó ń kúnnú ayé. That fool the earth. Tó ń wọnú ènìyàn. That go to the man today. Láti ṣe búburú. To do evil. Tó o bá jìnnà. If you are too far. Sí Ọlọ́run. From God. Burúkú lè wọnú ẹ̀. Evil may come in. Kò sẹ́ni lágbára lórí èṣù. Àfi Nobody has Ọlọ́run. power over devil except God. Ó ní àwọn kan ti ṣìnà kiri. Say some have gone astray. Bí àgùntàn. Like a sheep. Tí ò ní olùṣọ́. With that shepherd.
a tú àwọn àgùntàn ká. I will now scatter the ẹ̀mí sheep. burúkú yóò máa wọlé. Then definitely the bad spirit will come in. tó o bá ti ń rìn jìnnà. If you are too far sí Ọlọ́run. to your God, lẹ̀mí búburú máa wọnú. the bad spirit will come in. igi ni ayé. This life like a tree, èso ni àwọn ẹ̀bùn. and all the fruits there are the beauty. kò sẹ́ni tí ì jẹ apple. There's no one that never eats kò apple sẹ́ni fruits. tí ì jẹ carrot. Nobody never eats a carrot. bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀mí rí. Likewise, all kinds of the spirits. ẹ̀mí òkùnkùn wọnú ẹlòmíì nínú mọ́tò. The spirit of darkness enters some people in the ẹ̀mí vehicle. olè wọnú ẹlòmíì níbi tó ti The spirit of armed robber enters some people. ẹ̀mí hayakila ó wọnú ẹlòmíì níbi tó ti rìn kiri. And the spirit of fire killer enters some people where they go about. ẹ̀mí ìpànìyàn kan jí ènìyàn gbé ó wọnú ẹlòmíì nípa rírìn kiri. The spirit of kidnapper to kill enters some people by going from one place to others. Ọlọ́run ò fẹ́. God does not want. ó fi Ádámù sínú ọgbà. I put Adam in the garden. níbo ló lọ. Where did he go? tí ẹ̀mí yìí fi wọlé. That allowed the spirit to come in. bí ó bá jẹ́ ti Olúwa. If you are truly for the Lord, o gbọ́dọ̀ gbọ́ tiẹ̀. you must take it to his voice. ayé tí ẹ wà yìí. This life we are ó burú. is full of evil. ejò. The snake, ejò. I mean it's the snake, òun ló ní èso. as the fruits tí wọ́n ní kẹ́ máa jẹ. which we are asked to eat. òun ló ní gbogbo nǹkan mèrè tí ẹ láìkì tí ẹ mọ̀ pé ikú wà. All the fine and beautiful things which people like today, which never know it is involved there, is serpent that acts there. òun ló ní mo fẹ́ dókè mo fẹ́ dókè. It is what I want. mo fẹ́ gun mọ́tò mo fẹ́ a máa lọ bẹ́ẹ̀. This is what I have. I want to get to the top. I want to get to the higher place. I want to buy the Lexus cars. It will continue to be. ọjọ́ kan ni Ọlọ́run dá ẹranko àti ènìyàn. It is what one day God created man and èyí ni animals, ọjọ́ ìkẹfà. which was the 6 days, igi eléso ó jẹ́ ìsìn ọjọ́ ìkẹta. and the fruitful tree is the work of the 3rd day. bí ẹnikẹ́ni tó bá fẹ́ bọ́ lọ́wọ́ agbára òkùnkùn. If whosoever want to be free from the power of darkness, ohun àkọ́kọ́ má jìnnà sí Ọlọ́run. the first thing is for you not to be far from God. ẹ jẹ́ àwo fámìlì nínú ayé. Let us see the family on earth. a ti rí ìdílé rẹ̀. We have seen your own Ọkọ. family, husband, aya wife, ọmọ. and children. nínú ayé In this life, a rí igi we saw the tree, a rí èso I see the a fruit, rí ẹranko. I saw animals. ẹ̀yin ènìyàn Human being, wọ́n ní ọba nìyí. say you are king. kí lẹ wá dé bẹ́ẹ̀. There, what have you become? ohun tí a jẹ There, Ohun tá a mú. what must we drink? ò ní pàdé ikú. mi ò gbọ́ o mi ò gbọ́ o. wọ́n ní ilẹ̀ Say the land òun ló bí igi tó ní èso. that bear the tree that is very fruitful, ṣùgbọ́n omi ló bí ilẹ̀. but water that burn the land, ilẹ̀ ló bí ènìyàn. and the land that bear man, ilẹ̀ ló bí ẹranko. and the land that bears animals. tí a bá wo omi When you consider water àti ilẹ̀ and the land, agbára ni. their power. tí a bá wo igi eléso When you see the fruitful tree àti ewé rẹ̀ and its leaves àti gbòǹgbò rẹ̀ and the roots, oúnjẹ ni. they are meant for food. tí a bá wá wo ènìyàn Now we have not consider humans, obìnrin a woman, ọkùnrin a man. ẹ̀yin ni ọba. We are the king. tí a bá wá wo ẹranko When you see animals tí ó ń bẹ nínú ayé that this life, ìránṣẹ́ ni wọ́n. they are just servants. ṣùgbọ́n ẹ wò But we do not know. ó jẹ́ ohun tí àwọn tó ní agbára ní ayé máa ń lò láti jẹ́ kẹ́ lálàkàlà. These are the powerful people used to have a nightmare. ta ló rán Éfà níṣẹ́ Who sent Eve on errand pé jẹ́ òní kú ta ló sọ that fún. you should eat and you will not die? Who Ta ló said rán? it? Serpents. báwo ló ṣe ju Éfà lọ. How is it greater than Eve? a rí i pé Éfà Can see Eve ìránṣẹ́ ẹranko is a servant of animal. jẹ́ oyè ohun tí mo fẹ́ túmọ̀ a fi ń gbàdúrà ni. We use this for prayer. ènìyàn tí a pè ní ọba The
The woman being called to be the king. Ọlọ́run ni. They are God. Igi eléso àti gbogbo ẹ̀ tí a ń pè ní oúnjẹ ó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. And the fruitful tree which is known as a food is known as the word of God. Ilẹ̀ àti omi àpè ní agbára yìí ò ní ẹ̀mí mímọ́. And the land and the water is known as power. And this power is the Holy Spirit. Ṣùgbọ́n But kí ni Ọlọ́run ní kó jẹ? what did God ask Matthew us to 4:4. do? Matthew chapter 4 verse 4. Kà á. Jésù wípé ènìyàn kì yóò wà láàyè nípa àkàrà nìkan nípa àkàrà nìkan. bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tó ti ẹnu Ọlọ́run jáde wá. Nígbà tí ẹ bá wà ní ayé. Once you are in this life Tí ẹ bá ti ń jìnnà sí Ọlọ́run. and you are far from God, Kámi ẹ lọ wò wọ́n. and come and see them and Ní their ibi ni life. ẹ̀mí burúkú ti ń wọnú ayé. And this is where the bad spirit come to people's life. Nǹkan kan ló máa wọnú ẹ̀ kó tó máa ṣe burúkú. Something must come into you before you begin to act O lè evil way. dédé máa ṣe. You cannot just act in an evil way. Ẹ̀mí ni It is the spirit. tó bá ti ń jìnnà sí Ọlọ́run. If you are far from God, Ó máa ṣe burúkú. you begin to act in an evil way. Ẹ súnmọ́ Ọlọ́run. Let us near God. Yóò súnmọ́ yín. They will nearer to you. Ẹ jẹ́ ká wo nínú orí Pétérù kejì 2 Peter orí kejìlá. chapter 12. Àwọn ìwà àti ìṣe ẹlòmíì la fi ń pè lẹ́ranko. Ẹ̀mí burúkú wọnú ẹ̀ níbi tó ti ń wá owó kiri jíjẹ mímu kò ráyè wá ṣọ́ọ̀ṣì. The characters and the attitude of the people that make them to call them animal because bad spirits are coming to their lives. Kà á orí kejì ẹsẹ̀ kejìlá Pétérù kìíní. Ó yá máa kà ó. kí ìwà yín láàrin àwọn kèfèrí kí ó dára pé Yes. bí wọ́n ti ń sọ̀rọ̀ yín bí olùṣe búburú nípa iṣẹ́ rere yín Nípa iṣẹ́ rere tí yín. wọ́n máa kíyèsí Yes. kí wọn kí ó lè máa yin Ọlọ́run lógo lé ọjọ́ ìbẹ̀wò. Ìwà rere yín Your good behavior, ó ṣe pàtàkì. very important. Ibo ló ti máa rí ìwà rere? Where can Tó you o bá discover jìnnà good? sí Ọlọ́run. If you far from God, Ọ̀pọ̀ obìnrin ló wà nílé ọkọ. there are some women that Ẹgbẹ́ matrimonial. kíkọ́ ló fi gba ẹ̀mí burúkú. A bad companionship that make you to receive bad Ọ̀pọ̀ spirit. ọkùnrin ló ní ìyàwó sílé. Ẹgbẹ́ kíkọ́ lẹ̀mí burúkú fi wọnú ẹ̀. And many men that are married back because you are having a bad companionship that make you to have bad spirits. Begin to speak with you. Jíjìnnà sí Ọlọ́run. By free far from Ẹ̀mí God, àìmọ́ máa gbé ọwọ́. ugly spirit will endow you. Ìyàwó rẹ̀ ò ní wù ẹ́ mọ́. And your wife will never like her again. Ìyàwó rẹ̀ ò ní fáì mọ́. Your wife will never be beautiful again. O ò ní lẹ́kẹ̀ àti jẹun nílé mọ́. You will not like to eat her home Wàá wá lọ again. máa jẹun ní búkà. And you see you go and eat at Wàá wá lọ the máa jẹun ní cafeteria. kàtín. I go to canteen to eat. Tó bá ti rí owó díẹ̀ ilé olóúnjẹ ńlá When ló you ń lọ. see a little man, you go to canteen Bẹ́ẹ̀ ni to ọ̀pọ̀ eat. obìnrin Like when many tí wọ́n women, bá ti ń kó ẹgbẹ́. when you begin to have Obìnrin friends, tó bá wà nílé ọkọ any woman that is kò already gbọ́dọ̀ married ní ọ̀rẹ́. must not have a friend. Ó ló fi yẹn lé o. See, that is a law to add. Ó lè lose. You may make you to Ìdá lose. kí ọ̀rẹ́ rẹ fẹ́ ọkọ ẹ̀. It's either your friend to marry your husband Tàbí kí wọ́n gan lose ilé ọkọ yìí. or for you to lose your matrimonial home. Torí ẹ̀mí Ọlọ́run ò ní wọnú rẹ mọ́. For the spirit of God will never come into you Àwọn again. tó ń kó kiri yìí. Those people try to associate Àwọn ló máa with máa kọ́ ẹ̀. that begin to teach you. Ẹlòmíì ní ọ̀rẹ́ gidi. Ọ̀rẹ́ wo ló wà láyé? So you say good friend. Which Ọ̀rẹ́ wo good ló friend? dàbí Jésù? Which good friend like Jesus? O gbọ́dọ̀ jìnnà sí Ọlọ́run. You must not far from God Ó máa rìn déédéé. and be regular in the church. Ilé Ọlọ́run ní agbára. The house of God is a strong tower. Òun ló lè gbà ọ́ lọ́wọ́ agbára òkùnkùn. It's the one that can deliver from the power of darkness. Tó bá lọ sí àwọn àgọ́ ọlọ́pàá ńláńlá báyìí. If you go to the big police station, Àwọn tán máa pa lẹ́ni wọ́n wà bẹ́ẹ̀. there are some people that are going to murder today. Ẹ̀mí burúkú wọnú wọn The bad spirit come to them nípa jíjìnà sí Ọlọ́run. because they are far from God. Obìnrin wà bẹ́ẹ̀. Here we see women, Ẹni obìnrin tó bímọ tó gbé sínú nylon tó rámpù ẹ̀. a woman who gave birth Bẹ́ẹ̀ nìkan ló máa kọ́. and in a polythene bag. We see Ẹnìkan certain ló fẹ́ lọ spirits. tà á fún. He wanted to go and sell the baby for someone. Ẹ̀yin ò mọ̀ pé ayé tiẹ̀ wà. Don't you know this life we have? Igi ni.
It's like a tree. Èso ni. It's a fruit. Ẹranko ni. It's animals. Tí o bá ṣọ́ra. If kids don't take it, Kí ló rò pé ó máa ṣe fún? what do you think will happen to you? A pè ọ́ ní Ọlọ́run. You have been called God, Ṣùgbọ́n o jìnnà sí ọ̀rọ̀ rẹ̀. but you are far from His Ẹ ò word. tún sọ Ọlọ́run mọ́. You are no more God. O ti dá nǹkan mi. You have become something else. Kàkà kó o ṣe rere. Instead of doing good, Burúkú ló máa you ṣe. see, find yourself doing Ìwé bad. Júdà orí kìíní. The book of Jude, chapter 1, Ẹsẹ̀ ìkẹwàá. verse 10. Àwọn ohun tó yẹ ká ẹ mọ̀ ní èyí. These are the things we must know. Ohun tí o fẹ́ ṣe nínú ayé. What you like to do in this life, Tó o bá súnmọ́ if you Ọlọ́run. do not near God, Ẹ̀mí burúkú á gbé ọ̀wọ̀. bad spirit will come in, Wàá sì wá bára rẹ níbi tí ò tọ́. and you find yourself where you don't like. Tí a bá fẹ́ sin Ọlọ́run If you want to serve God, láti jẹ́ ìtẹ́wọ́gbà, to be well acceptable, o ò lè jìnnà sí. you must not far from Him. Tó o bá jìnnà sí, ìsìn rẹ ò lè jẹ́ tẹ́wọ́gbà. If you are far from Him, your worshiping will never be Kí ni acceptable. jíjìnnà sí? But be far from Him, Kì í ṣe pé bóyá òun sùn ṣọ́ọ̀ṣì. not that we are sleeping in the church we talk about. Ṣùgbọ́n o gbọ́dọ̀ ní ìpàdé ní òrèkóòrè. That we be constantly, Òrèkóòrè. that is constantly, O gbọ́dọ̀ regular. that very regular constant with God, Program. Regular program. with regular program. Tó jẹ́ pé ọ̀túnla ọjọ́ mẹ́rin ọjọ́ márùn tí o bá mú Must bẹ́ẹ̀ take- èṣù á wọlé. That you never take it every 3 days, 5 days, or 4 days to come to the house of God, that we will come in. Sórí ẹsẹ̀ kẹwàá. ṣùgbọ́n àwọn wọ̀nyí ń sọ̀rọ̀ òdì sí ohun gbogbo Wọ́n ń sọ̀rọ̀ òdì sí ohun gbogbo. tí wọn kò mọ̀ Wọn ò mọ̀. ṣùgbọ́n ohun gbogbo tí wọ́n mọ̀ Ẹ̀hẹ́n. nípa ẹ̀dá bí ẹranko tí kò ní iyè Bí ẹranko tí ò níyè. Kí ló fà? Jíjìnà sí Ọlọ́run. It's because they are far from God. Kẹ́nìyàn kan tó lè sọ pé Ọlọ́run ò sí, ó jìnà ní. Because before someone can say it's far, there's no God that to say it's far from God. Ó ń lo ọ̀sẹ̀ méjì kó o tó wá ṣọ́ọ̀ṣì. Ejò ti wọlé. You spend 2 Ejò weeks ti before you wọlé come ìwọ to obìnrin church. yìí. You allow the serpent to come in. Ibi tó ti kọ́kọ́ máa mú ẹni pé yóò da iṣẹ́ rẹ̀ rú. Ṣé o ti mọ̀ pé o lẹ́kì oúnjẹ? The first place to get rid of you is to just scatter your business. Tó bá ti dàrú, olóṣù máa lọ pé ọkùnrin tó máa bọ́ sọ̀rọ̀ tí yẹn àwọn olówó igbó ẹranko. Ta ló máa rówó nínú? Ta ló máa rówó nínú ẹ̀yin obìnrin tó jókòó yìí tí ò ní bẹ́ mọ́? If you allow the Tó rich lóun man to born again. that say you are born again, you see a rich man. Ọkùnrin yẹn ní ìyàwó òun ò lè ṣe. That man said, my wife cannot do that. Ń gbọ́ ọkùnrin tó ó lè ṣe. Man, can woman do that? Anibata ìwọ gan so tó 200,000 ẹnìkan ló wá fún òun ní 500 ó ní kó má tẹ̀lé o fẹ́ pa òun you wan kill me kí hallelujah èṣù mọ̀ bó ṣe máa ó mọ̀ bó ṣe wọ́ọ̀kì máa sì yẹn. The devil know how to calculate everything. Nígbà tó fún dídí ọ̀sẹ̀ méjì lẹ̀. When you forsake the old 2 tó weeks, fi ọ̀sẹ̀ mẹ́ta lẹ̀. leave it 3 ó weeks, wá sí ọ̀dọ̀ Ọlọ́run you rẹ̀ never come to your God. olóhùn ṣiṣẹ́ kiri. You say you are busy working. ó bẹ́nìyàn pàdé àbọ̀ ó ní bẹ́nìyàn Will pàdé. you see people on earth? kí ló rò pé wọ́n máa bá ọ sọ. What do you think they are going to tell you? nígbà tó gbóhùn Ọlọ́run mọ́. When you don't hear the ohun voice èṣù of ló devil, kù. then you definitely hear the voice of devil. àwọn mẹ́ta yìí nínú ayé. These 3 people on earth, ẹranko animals, igi trees, èso fruits, àwọn ló ní ayé o. they have the earth. mo fẹ́ jẹ I want to mo eat. fẹ́ jẹ. I want to eat. kò sí iṣẹ́ tí ẹranko ń ṣe fún ọ tó o bá ní wà rí pé wọ́n máa jẹun. wọ́n lè wọ́n ń yó tó bá ń sin ẹran wà rí pé wọ́n máa jẹ lọ wọ́n máa yàgbẹ́ sílé wọ́n máa jẹ lọ á máa jẹ lọ títí àtòrú. wọ́n níṣẹ́. If you have a domestic Àbí animal, wọ́n níṣẹ́. livestock, they don't have anything they do for you than to eat. tó bá wo ẹranko nínú igbó iṣẹ́ wo náà ṣe. If you see even the wild animal, they don't do anything. ǹjẹ́ o mọ̀ pé gbogbo ẹranko tó ń bẹ nígbó àjẹkù wọn òun lẹ́yìn ń jẹ. Do you know the animal in the bush, the food they ate, say hallelujah. the remnant of their food is what we are eating? omi tí ẹja pọ̀ jáde òun lòún mu. The water which the fish vomit is what we drink. ìgbẹ́ rẹ̀ òun lòún mu. It is feces you are
drinking. àbíbo lẹja ń gbé lẹ́kìrì wọn náà mú. ẹ lọ wò ó. But see, nígbà tí ẹranko when animals, tó bá gbẹ irúgbìn when you plant the crops, tó bá gbẹ ẹ̀pà you plant ta the ló kọ́kọ́ ń granite. jẹ ikún ajá àbí ò ní jẹ. The mongoose will eat on its own. tó bá gbẹ wheat tàbí rice ta ló kọ́kọ́ ń jẹ ẹyẹ. If you plant wheat or rice, the bird before eats. tó bá Yes. tún gbẹ gbàgùdà tí o ní ẹ̀gẹ́ ta ló kọ́kọ́ máa jẹ. If you even plant cassava, we fall eat. Oh, Yes. yeah. That's grass cutters. ok kí lẹ wá ń jẹ. Then what Ajẹ́kù. are night? It's a ta ló leftover. láyé ẹranko. It is animal that have the heads. kí ló ń lé kiri. Then what are you pursuing? ẹ kíyè sára yín. Be watchful. gbogbo ẹ̀yin onígbàgbọ́ orílẹ̀-èdè. All the believer of our country. ẹ jẹ́ kí gbàgbọ́ kó move faster. We never allow the Christianity to move ẹ fast jẹ́ kó again. tú orílẹ̀-èdè ṣe. Never to reform their nation. nítorí ẹ ò ní ààyè mọ́. Because we never have a chance again. táwọn mìíràn bá máa ṣe sọ́ọ̀rù It's for people to observe their beauty. 2 hours. 2 hours. àwọn mìíràn ò tiẹ̀ lo 2 hours wọ́n lè bẹ̀rẹ̀ àwọn bẹ̀rẹ̀ sọ́ọ̀rù láago mẹ́jọ. So we start their own by 8 o'clock. nígbà tí sọ́ọ̀rù bẹ̀rẹ̀ láago mẹ́jọ aago mélòó ló rò pé wọ́n máa ṣíwọ́. When they start their own 8 tẹ́ bá ti fò o'clock. wáìwáìwáìwáì gbogbo àá sì dá títí 10:30 wàá máa rí oníkálukú tó máa mi hẹ̀lẹ̀ hẹ̀lẹ̀ wọ́n á daṣọ borí wọ́n á sì sùn lọ. After when you get lẹ́yìn to sórí 10:30, ọ̀fẹ́ ni wọ́n everybody máa ń sleep. jáde náà fi jì bò mí torí pé wọ́n ti gbàgbé oníkálukú àkàn máa lọ wọ́n máa lọ títí tí pásítọ̀ gan sórí ọ̀fẹ́ mi. The pastor will forget to have the benediction. kí ló fà á. What caused all this? ẹranko ń wọlé Animals have come in. wọ́n ní ìkòkò ń jẹ agbo rẹ̀ That the wolf now tried to devour his fold. kókó jẹ agbo rẹ̀ ní dìde dìde olùmọ̀ọ́sẹ̀ ní ẹ̀sìn ní agbára. That is why Father say religion very powerful. wọ́n lè kọ́ ẹ ní ilé ìwé pé ẹ̀mí kan máa wọnú ẹ̀mí kòkòsùn tó kan tíṣà HOD nípa ìyẹn. There's no teacher or the HOD to teach you a strange spirit can kòsùn tó come kan in. lecturer. Lecturer is less kòsùn consigned. tó kan level 2+2 kó máa kọ́ ẹ lọ a ní project tó bá fẹ́ wà ní kárí òfa kòsùn tó kàn àwọn ń gbowó lọ ti. They collect their ṣùgbọ́n money to níbo ló teachers. ti gbà tí èso òfin ní dán yín wò. There, where can you receive? There, Yes, by only devil borí will wọn. never tempt us and not àwọn ọmọ kan náà overcome us. padànù ìyá kan ló bí wọn bí ó The ṣe children jókòó. that are killing today is ibo lẹ̀mí yẹn ṣe wọlé. Where does this spirit come in? wọ́n bí wọn bẹ́ẹ̀ o. You are not born like that. má rò pé wọ́n bí wọn Do bẹ́ẹ̀. not think you were born like that. ṣùgbọ́n nípa ìrìn jìnnà But because they are very far, ní ọ̀dọ̀ ọlọ́run wọn they are far from their God. wọn ò mọ̀ pé èso ni ayé yìí. They never know this life is like a gbogbo fruit. ẹ̀mí yìí All these spirits, nínú èso yìí ni. from these jẹ́ ń fruits, ṣe báyìí. let me do jẹ́ ń this. ṣe báyìí. Let me achieve èso this. náà ní òòrí pé ó dà ní. And devil will say, Ìwọ náà don't you see ṣe that is very jọ̀ọ́. good? You act like a boy. lọ́wọ́ bọ́n ṣe ń pa wọn. I see the way they waste their life. bọ́n ṣe ń pa wọn náà pọ̀ sí. The more they waste them, Wọ́n the ní more pa ọmọ ẹ o. they increase. sọ fún kó má jìnnà Tell them not to be far sí ọlọ́run. to their God. tó bá jìnnà sí ọlọ́run If they are far from God, kí ló rò pé ó máa ṣe. what do you think it will happen? ìwé títù orí kìíní The ẹsẹ̀ book of kọkànlá. Titus, chapter 1, verse 11. ìwé títù orí kìíní láti ẹsẹ̀ ìkọkànlá From verse 11. wá kà á. àwọn ẹni tí a kò lè ṣàìpalẹ̀ ẹnu mọ́ àwọn ẹni tí a kò lè ṣàìpa lẹ́nu mọ́. àwọn ẹni tí ń sojú odidi agboolé dé tí wọ́n ń kọ́ni lé ohun tí kò yẹ yes. nítorí èrè àìtọ́ ẹ̀hẹ́n, ọ̀kan nínú wọn ẹ̀hẹ́n. àní wòlíì àwọn tìkára wọn wí pé èké ni àwọn ará Kérétè nígbà gbogbo ẹranko búburú ọ̀lẹ alájẹkì òtítọ́ ni ẹ̀rí yìí nítorí náà bá wọn wí gidigidi kí wọn kó lè yè kooro ní ìgbàgbọ́ kí wọn má ṣe fi etí ìtàn lásán tí àwọn Júù àti òfin. àwọn ènìyàn tí wọ́n yí padà kúrò nínú òtítọ́ ohun gbogbo ló mọ́ fún àwọn ẹni tí ó mọ́. ṣùgbọ́n fáwọn tí a sọ di ẹlẹ́ṣẹ̀
ẹlẹ́gbin. àti àwọn aláìgbàgbọ́. kò sí ohun tí ó mọ́. ṣùgbọ́n àti inú àti ẹ̀rí ọkàn wọn la sọ di ẹ̀gbin. wọ́n jẹ́wọ́ pé wọ́n mọ Ọlọ́run. ṣùgbọ́n nípa iṣẹ́ wọn. wọ́n ṣẹ̀. wọ́n jẹ́ ní. ẹni ìríra. àti aláìgbọràn. àti ní ti. iṣẹ́ rere gbogbo aláìníláárí. ẹ̀mí yìí wọlé. The spirit come in. ẹ̀yin ọ̀dọ́. Our youth. ó yàtọ̀ sí school. This is different from what you learn from school. ó yàtọ̀ sí school. This is different from school. ó jẹ́ pé o lè gba nọ́ọ̀tì ọ̀rẹ́. That you could just collect your colleagues or your schoolmates notes and write. o lè fún lecturer ẹ lówó. You can give your lecturer money. àwọn akọ ẹ nílé. And come and teach you at home. ṣùgbọ́n ti ẹ̀sìn pé kò bọ́ lọ́wọ́ èṣù. But you talk about religion to be free from devil. àwọn tó ń ṣe aṣẹ́wó. Those who practice harlots. àwọn náà ní club. They also have the club. wọ́n sì ní company. They have their own company. ẹ̀mí kan ló wọlé. It's as a certain spirit that come in. wọ́n ò mọ̀. They do not know. wọ́n ò mọ̀. They do not know. jíjìnà sí Ọlọ́run. By be far from God. kí ló máa mú wá. What will be the outcome? àbámọ̀ ni. Regret. kì í ṣe ohun rere. It is not a good thing. wo ìfihàn orí 12. Revelation chapter 12. ẹsẹ̀ 9. Verse 9. a sì lé dragoni ńlá náà jáde. mi ò gbọ́ o. a sì lé dragoni ńlá náà jáde. àlè dragoni ńlá náà jáde. ejò láíláí ni. ejò láíláí tí ni. à ń pè ní èṣù. àti sátánì. tí ń tan gbogbo ayé jẹ. a lè jù sílẹ̀. ayé a sì lé àwọn áńgẹ́lì rẹ̀ jáde pẹ̀lú rẹ̀. mo sì gbóhùn rárá ní bí ọ̀run ọ̀run. wí pé nígbà ní yìí ìgbàlà dé àti agbára àti ìjọba Ọlọ́run wa àti ọlá ti Kristi rẹ̀ nítorí a ti lé olùfisùn àwọn arákùnrin wa jáde tó ń fi wọ́n sùn níwájú Ọlọ́run wa. lọ́sàn-án àti lóru. ẹ wo ìkókò náà òun ló ní ayé o. He has the air today. ẹni bá jìnnà sí. Whosoever are far from me. ẹ̀yin màmá. You mothers. ẹ̀yin bàbá. You fathers. tí ẹ̀ rán àwọn ọmọ yín lọ sí school. That sending our children to school. It's a good thing. ó dá o. It is good. ṣùgbọ́n ronú ẹ. But think. ṣé ọmọ yìí gbọ́dọ̀ kú ò lọ́dọ̀ ẹ. Must this child leave? tó o ti wádìí. Have you found out? àrí ọmọ ọdún 5 tó wà lọ́sítẹ́ẹ̀lì àbí kò We sí. see a child of 5 years old in the hostel. ọdún 7 gan ọ̀sẹ̀. 7 years old in the hostel today. ẹ̀yin tó ti ń súnmọ́ Ọlọ́run gan èṣù ń fa ìtàn rẹ̀. You that ẹni don't lọ near God, tàkété. you that near God, devil is pulling your leg. Let alone the person that far away. ayé àtijọ́ ilé ìwé dáa ká tó lọ sínú kíláàsì headmaster wa kọ́kọ́ máa gbàdúrà á ka sáàmù á ṣe katikísìmù á gbàdúrà á kọrin ẹ̀mí mọ́gán máa ń sọ̀kalẹ̀ ṣùgbọ́n láyé ṣe sórí bẹ́ẹ̀ mọ́ ẹ̀yin tíṣà tó bá wà ń bí. In the olden days, we would like to go to school. Our headmaster will read psalm. They will èyí sing ni the pé list of nígbà tí hymns. àwọn chọ́ọ̀ṣì máa ń control school. That is when the missionary schools. tí àwọn muslim máa ń control school. When the Muslims are controlling the schools. ní ìsìn kan. But nowadays. ayé àtijọ́ a máa ń ṣe PK. In the olden days, we have the what we call Bible knowledge. ní ìsìn tó tún wà. Do we have such again today? ẹ wá ayé bó ṣe ń rí lọ. Now see this life the way it is. ẹ wo àwọn ẹ̀mí burúkú bó ṣe ń pọ̀ sí. Look at the way the bad spirit begin to increase. àwọn ọmọ yìí bá dẹ̀ wúlò. And these children will have been so useful. wọ́n nítorí kò sí Ọlọ́run níbẹ̀. Because there's no God in them. ẹranko ń wọnú wọn nígbà gbogbo. And the beast is coming every day. èso náà dára wíwíwò. That fruit was good in looking. ṣùgbọ́n ẹranko ló ní. But it belonged to the beast. ó ní má jẹ. He said, do not eat. ṣùgbọ́n ejò yìí lọ mú. But this serpent ó got it. jẹ. He ate it. ó wá ní ṣé mo ti kú báyìí. He just said, have I died Éfà now? ní òkú. And if said did not, ṣùgbọ́n ó wà fún ẹranko kì í ṣe fún Éfà. it's meant for the animals, not for Eve. kò sí Ádámù bẹ́ẹ̀. Adam was níbo not ló there. lọ. Where did he go? ẹ̀kọ́ ní ìfún gbogbo. This is a great lesson for all of us. lọ ronú èròkèrò àlákàlà lójú oorun àyà jíjìnà sí Ọlọ́run. Think about the nightmare you have and your negative thoughts are caused by being far from God. tí wọn ò bá fi Joseph pamọ́ sínú ẹ̀wọ̀n kó lo ọdún tó lò yẹn
tó bá ṣe bẹ́ẹ̀ wọ àárín Íjíbítì òun náà di aṣẹ́wó. If Joseph was not being jailed, if you should come to the Egypt like that, he would have become an harlot as well. Detection ti ẹ rẹ̀. This is your own detection. Kí kòkò ayé má bàa gbé ọ. So that the wolf of the world might not devour you. Pẹ̀lú condition tó wà yìí. With this your present condition. Tó bá fi máa jáde ọ̀sẹ̀ kan kó má wá ṣọ́ọ̀ṣì wà rẹ̀ nìkan yẹn. If you go out a week without coming to church, we see someone to enlighten you. A ní ohun tó máa ta wà lára rẹ̀ wo obìnrin yìí olọ́jà àbó Say we olọ́jà. have a part to sell, woman. A ní olọ́jà àbó olọ́jà. You say have a very good A ní wọ́n ló season. fi yà ń jẹrà You are ẹ̀. not punishing yourself. Ẹ̀mí yà kàn máa wọlé inú yà And the kàn máa spirit will dùn. come in and you Inú rẹ̀ begin to náà be máa happy. dùn. A ní tó bá a mọ̀ sọ màá bọ̀ gbé má nǹkan wá. If you don't know how A to dẹ̀ be a lọ man, gbé wá. I will introduce you Tó a bá ti man. ń jìnnà. Because you are far. Ẹ wo àwọn ọmọ ilé ìwé báyìí. See our student today. On the 27th Children Day ẹbí. 27 is your children day. O ṣe Children Day mọ́ wọ́n pọ́n jù ẹ lọ. No more children, they are wiser than you parents. Tí kí ló ń jẹ́ Children Day? Ẹnìyẹn sọ ó lọ́mọ kò mọkùnrin àṣẹ bàbá tó bàbá ẹ̀ ló ń gbé. That man say my Nígbà daughter tó máa rí does not fọ́tò know nínú ìwé mo lọ ti rí bàbá yìí. Big Daddy. Ó ní Francine. Ṣebí àjọ náwó èwo ni abẹ́ ìnáwó ṣe rò pé àwọn ọmọ kékeré ilé lówó ni. Ebi òun jìnnà ní ọmọ ẹlòmíì àní dúró sílé sóúnjẹ màá bọ̀ gbàdúrà dúró sílé. Kí lè rí ẹ lọ́la? If you ask your children to stay at home and you are going to pray for them, what's going to be your reward tomorrow? Wọ́n ní ọmọ ẹ lè travel ṣùgbọ́n tó bá ti fi kọ́ nígbà tó wà ní èjì under age yẹn òun ló máa lò lọ. Whatever you teach your children at the tender age, I will begin to use for the rest of their life. Ó ní ìkòkò náà wọnú ayé. He said the wolf now come to the earth. Nínú ìwé Matthew 7:16. The book of Matthew chapter 7 verse 16. Èyí ni ẹ̀mí And that is the spirit tó ń wọnú àwọn èèyàn. that come into the people's Nígbà tí life. Éfà jẹ èso. When the Eve ate the Kí ló fruit, dà? what's Nígbà tí this? Ádámù jẹ èso. When Adam ate Kí the ló fruit, dà? what did he Tó become? dàbí Ọlọ́run. Did it look like God? Kí ló wá ń ṣe? Then what did they do? Kà á. ẹ máa kíyèsí àwọn èké wòlíì Yes. tí ń tọ̀ yín wálé àwọ̀ àgùntàn Aha. ṣùgbọ́n apanijẹ ìkookò ni wọ́n nínú. Ìkòkò ni wọ́n. They are wolves. Wọ́n ti jèso èṣù. They have eaten Kà the síwájú satanic sí. fruits. èso wọn lẹ̀ yóò fi mọ̀ wọ́n. Èso wọn. By the fruits. Kì í ṣe pé wọ́n máa so lórí o. Ìwà wọn. Their characters and Ohun tí behavior. wọ́n jẹ yẹn What they eat. ó máa hàn ní ayé And wọn. begin to manifest their life. Aha. ènìyàn tọ̀ lára ẹ̀wọ̀n Ẹsẹ̀ 20. nítorí náà nípa èso wọn lẹ̀ yóò fi mọ̀ wọ́n. Ẹ̀mí ni. Ẹ wo ohun tí Jésù wí. Let's see Nínú what Matthew Jesus says. 26. Matthew chapter Wá wo 26 ẹsẹ̀ 26. verse 26. Wo ẹsẹ̀ 26 ká. bí wọ́n sì ti ń jẹun Bí wọ́n ti ń jẹun. Jésù mú àkàrà Ó mú àkàrà. ó sì súre Ó súre. ó sì bù ú Ó bù ú. ó sì fi fún àwọn ọmọ rẹ̀ Yes. ó wí pé gbà Gbà. jẹ. Nítorí gbogbo burúkú tí ẹ̀ ń jẹ kiri. Kẹ́mi burúkú kó má bàa ṣiṣẹ́. Bó bá ti súnmọ́ Ọlọ́run gbogbo ẹ̀mí tó wọnú ẹ̀ gbogbo ẹ̀ rí i pé ọ̀pọ̀ yín ìró rere tí ẹ bá ti wà lé yín ẹlòmíì ṣọ́ọ̀ṣì nìkan ló ti rẹ́rìn tó bá ti lè délé báyìí bí ìpànìyàn bí oògùn bí kó sá jí owó bí kó rí owó kan jí lẹ́yìn kùlé ẹ̀ kó jí ẹ̀mí burúkú yìí. Because see, when you are home, you never Èṣù take ni. positive, you only take negative. It is devil, it's bad spirit. Kí ni Jésù wí? èyí yìí lé ara mi Ẹran mi nìyí. ó sì mú ago Ó mú aago. ó dúpẹ́ Ó dúpẹ́. ó sì fi fún wọn Aha. ó wí pé gbogbo yín ẹ mu nínú rẹ̀ Aha. nítorí èyí lé ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú titun Yes. tí a ta sílẹ̀ fún ọ̀pọ̀ ènìyàn Fún ọ̀pọ̀ fún ènìyàn. ìmúkúrò ẹ̀ṣẹ̀ Aha. ṣùgbọ́n mo wí fún yín Mo wí fún yín. láti ìsinsìnyí lọ Èmi kì yóò mu nínú èso àjàrà yìí mọ́ títí yóò fi di ọjọ́ náà nígbà tèmi ò bá yín mu titun ní ìjọba ẹ bàbá wá mi. ní mọ̀mọ́kúnmọ́ mọ́. Then you will never drink anything we like. Ẹ má jìnnà. Do not be far. Ẹlòmíràn ọmọ ẹ wà ní sukùl. Some people, their children in the school, Kò mọ̀ pé òun àti lecture àwọn ti pàdé àpòpọ̀.
They never know he has conspired with the lecturer. Lecturer gan ló tún máa ń fóònù bàbá yìí pé ẹ má gbàgbé ọmọ yín fẹ́ ṣe project kan o tó 25,000 àṣẹ ìjọ bàbá yìí máa gẹ́ẹ̀tì ló bá lọ béèrè ní school ìyẹn ní project wo pátápátá 5,000 àṣẹ irọ́ ni lecturer àtọmọ ẹ̀ wọ́n ti jọ di wọn kí ló wọnú ọmọ yìí níbo ló ti wá. What entered this child's heart and where does it come from? That made your child to conspire with parents who have work to do. Ọ̀tọ̀ ni o sanwó ilé ìwé. For you to pay the fees is different. O gbọ́dọ̀ mọ̀ bó o ṣe máa mú ọmọ ẹ̀ kì í ṣe pé o máa lu ní kùmọ̀ nínú ilé gbọ́ràn yípadà màálù ẹ̀ pa kò rán o. You must know the way and manner to talk to your children. It's not by using the stick to beat up your children or you are going to kill the child at home. No. Máa sọ̀rọ̀ Ọlọ́run fún lórí fóònù. Talk the godly way for them on phone. Máa gbómi àdúrà fún. Only give them the consecrated water. Ó mú kó pa oró burúkú tó wà nù ẹ̀. And let them drink it to kill every bad venom in them. John 15:1. John chapter 15 verse 1. Ó tí mò ń sọ. What the prophet saying? Ó ní pé ẹ má jìnnà sí Ọlọ́run. That to say not to be far from God. Kẹ má bàa lọ jẹ èso ìmọ̀ rere àti búburú. For you not to eat the fruits of the evil and of the knowledge. Èso yìí ò ní ẹ̀mí tó ń wọnú ayé àwọn ènìyàn káàkiri. And this fruit is the past spirit that come into the people's heart. Kò sí ohun tí wọ́n practice lórílẹ̀‐èdè Nàìjíríà. There's nothing they never practice in this our country Nigeria. Wọ́n ṣe ń fi ènìyàn ṣe súyà wà Nàìjíríà. And to use human being as a suya is we can see it in Nigeria. Ibi tó ń tún ti ń ta ènìyàn ń ta ẹran ènìyàn bẹ́ẹ̀ ní tanamọ̀ ó wà Nàìjíríà. Where they sell human parts like you go to the abattoir we can see in our country Nigeria. Kò sí ohun tí wọ́n practice. There's nothing they never practice. Kàn jí owó olówó bí o bá kálẹ̀ tí o bá ní òun gbowó lẹ́mtí ẹ̀ báyìí tó bá ti wà lẹ́yìn ẹ̀ wọ́n mọ̀ bó ṣe máa gẹ̀ẹ́tì nọ́mbà ẹ̀ bó o bá padà dé òtún rówó bẹ́ẹ̀ mọ́. If you are the ATM, before you know, if you get to take it, before they get your PIN number and they come back again and withdraw your money, you will never know. Ẹ̀wọ̀n kún. See the seller full up. Prison ti kún. Prison are full up now. Àfikún náà fún àwọn ìjọba ní ọgbọ́n tó fi máa lè ṣe é torí pé àwọn tí wọ́n jẹ wọn ò jẹ àṣà jẹ̀díẹ̀ ara wàhálà orílẹ̀-èdè ní nígbà táwọn ṣiṣẹ́ tán dúró dọjọ́ ikú ṣùgbọ́n oúnjẹ tán jẹ ń pọ̀ ara àwọn tó máa mú oúnjẹ náà tó wọ́n ní tẹ́lẹ̀ wọn bá dẹ̀ máa mú gàrí. If the prisoners to drink gàrí now lè yọ tó bá rí mi wọn dẹ̀ gbọ́dọ̀ jẹ́ ó kú and they must not allow them to die. àbò gbọ́dọ̀ kú. Or must they die? Nígbà tí bí 1 million bá ń jẹun ọ̀fẹ́ tó ò ṣiṣẹ́. About 1 million people are eating free food without working. Àfikún náà kọ́ wọn. Except God to teach some Nigerian government. Ibo lẹ̀mí yìí ti ń wọnú. We are come about the spirits. Wọ́n mú ẹlòmíì lọ́wọ́lọ́wọ́ ìmọ̀ nǹkan kọ́ bù sí lọ́wọ́. They are anchored to some people as well. Wọ́n mú ẹlòmíì déwájú ìyá ẹ̀. They take some people to their mother. Kò tún ní káwọn ará àdúgbò mi máa jalè. That doesn't mean the people in the neighborhood will not rob. Ibo lẹ̀mí yìí ti wá. We are come about all these spirits. Ẹranko ni. They are beasts. Ẹranko. Animals. Ó wọnú Éfà. That entered ní ọjọ́ tó jẹ èso. The day ate the fruit. Ló sì ń wọnú àwọn èèyàn. And that was entered human being today. Kì í tún ṣe èso apple. It's not more the apple fruit. Kì í ṣe mangoes. It's not more mangoes. Kì í ṣe guava. It's not the guava again. Ẹ̀mí ni. It's our spirit. Kàá. Èmi ni àjàrà tòótọ́. Ẹgbọ́n tí Jésù wí o. Bàbá mi sì ni olùṣọ́gbà. Ẹ má jẹjẹkújẹ mọ́ àjàrà tòótọ́ ni The Kristi. fruitful vines like Jesus. Ẹni tó ń sọ tí èso òfin ní débẹ̀ Ọlọ́run ni. Gbogbo ẹ̀ka nínú mi tí kò bá so èso. Tí ò bá so èso. Òun á mú un kúrò. Gbogbo ẹ̀ka tí ó bá sì so èso. Òun á wẹ̀ mọ́. Kí ó lè so èso sí i. Kí ni mo ń sọ fún yín? What the prophet telling us? Ẹ má jìnnà sí Ọlọ́run. Do not far from God. Inú ìwé Jacob. In the book of James. Ó ní ẹ súnmọ́ Ọlọ́run. Say draw nearer. Ẹ ṣe kíni? Draw nearer to God. Ẹ súnmọ́ Ọlọ́run. Òun yóò sì súnmọ́ wa. I will draw near to you. Ẹ kọjú ìjà sí 4:8. Ẹ súnmọ́ Ọlọ́run. Mi ò gbọ́. Ẹ súnmọ́ Ọlọ́run. Ẹ súnmọ́ Ọlọ́run. Òun ó sì súnmọ́ yín. Ẹ wẹ ọwọ́ yín mọ́. Ẹ wẹ ọwọ́ yín mọ́. Ẹ̀yin ẹlẹ́ṣẹ̀. Ẹ̀yin ẹlẹ́ṣẹ̀. Ẹ sì ṣe ọkàn yín ní mímọ́. Ẹ̀yin oníyèméjì. Kí inú yín. Kí ó bàjẹ́. Ẹ gbà àwẹ̀. Kí ẹ sì máa sọkún. Ẹ jẹ́ kí ẹ̀rín yín. Kó di àwẹ̀. Àti ayọ̀ yín. Kí ó di ìkáàánú. Ẹ rẹ. Ara yín sílẹ̀ níwájú Olúwa. Òun ó sì gbé Gbé yín. yín ga.
ẹ lọ ronú yín. Go and think twice. ọkùnrin ò rí jẹ. Your husband have má not to rìn eat. jìnnà sílé Ọlọ́run. Do not far from the house kó of má bàa God. yọrí síkú. So that not end up there. wọ́n á kọ́ ẹ. They will teach you. ọ̀rẹ́ rẹ. Your friend. ọ̀tá rẹ. Even your enemy. àwọn ìkòkò ayé. Or the wolf of the world. wọ́n á tún máa fi bíbélì gbé ní ẹsẹ̀. And they back it up the Bible references. bíbélì náà ló ní wá kiri. And the Bible that says you seek. rí. You will find. bíbélì ló tún ní o mọ̀ pé páálí rẹ̀ yìí má sọ síwájú ẹlẹ́dẹ̀ wá ènìyàn gidi ẹlẹ́dẹ̀ lọ́kàn rẹ̀ yìí o. They say this your great God, you not put it before the swine. That your husband is more or less a swine. bẹ́ẹ̀ lọkùnrin. Likewise men. a máa kọ́ ẹ. And they will see people to teach you. ìyàwó kan ò síríọ̀sì. There's no wife that's so serious. tó bá tó bí méjì mẹ́ta wà á rí i pé ó máa ṣe yẹ́sà. About 2 or 3. inú wọn náà fẹ́ ni a ṣe yẹ́sà. And you are looking for someone to be so humble before you. tó bá ti ń jìnnà. If you are far. gbogbo tó ń fi bú yẹn náà máa wá bá ọjà. Everything you rebuild, they will come back and backfire. ẹ má jìnnà sí Ọlọ́run. Do not far from God. ó jẹ́ ẹ̀kọ́ tèmi. It's our father teaching. fún gbogbo ẹ̀yin. For all. tí ẹ jẹ́ onígbàgbọ́. You call yourself the believers. tí ẹ máa ń gbàdúrà. That we pray. tí ẹ sì máa ń wá sí iwájú rẹ̀ nígbà gbogbo. And you come to a present from time to time. wo Ìṣe ọjọ́ kẹta Genesis 1:12. Genesis chapter 1 verse 12. n tó ń pa yín kú lọ náà rí. This is what is killing us. igi. ilẹ̀ sì hù koríko jáde. ewéko tí ń so èso ní irú tirẹ̀. àti igi tí ń so èso tí ó ní irúgbìn nínú irú tirẹ̀. Ọlọ́run ti rí i pé ó dára. ó rí i pé ó dára. àti aṣálẹ̀ àti òwúrọ̀ di ọjọ́ kẹta. Iṣẹ́ ọjọ́ kẹta ni. The work of the third day. ó ní gbogbo ìlépa yín nínú ayé. That is everything you are pursuing on earth. tí ẹ bá ti fi Ọlọ́run sílẹ̀. If only you forsake God. tó fi ń lẹ̀. And you leave God. láàrin ọjọ́ méje. Within 7 days. ó máa tó èso á wà. Devil will come. torí náà má sinmi. Therefore do not rest. Christian máa wá sinmi. Christian do not find a rest. tó bá sì rí pé ogun wà nídìílé yín. If you know that you have a battle in your family. mọ̀ pé ẹ̀mí yẹn ń rá bàbá kiri ni. Know that spirit is roaming. ó wẹ ẹnu ẹni tó máa gbé. Looking for someone to dwell in him. ọ̀pọ̀lọpọ̀ a máa bú ọkọ ẹ̀. Many women insult their husband. ṣùgbọ́n tẹ́lẹ̀ kì í bú ọkọ ẹ̀. But before you never insult or abuse your ọ̀pọ̀lọpọ̀ husband. máa ń bú ìyàwó ẹ̀. So men ṣùgbọ́n insult tẹ́lẹ̀ their kì í wife. bú ìyàwó ẹ̀. Before you never do this. ṣùgbọ́n nígbà tó o ti rìn déédéé mọ́. Because you are no more regular in the church. o ti rí àléébù lára ìyàwó You ẹ̀. are not see a lot of blemish from your wife. èso nìyẹn o ti jẹ. That is the fruit you have eaten. o ti jẹ èso. You have eaten the fruit. ẹ lọ ṣọ́ra. Beware. ẹ̀yin òbí. You parents. ẹ fẹ́ kí ọmọ yín. Want your children. ẹ fẹ́ kó dé ńlá. To become great. kán má hùwà burúkú. Not to misbehave. kán wúlò láwùjọ. To be useful in the community and society. kì í ṣe kán lówó nìkan o. It's not for them to be rich alone. èmi lówó bí ẹranko ló ṣe wúwo. There's some people that are rich, they behave like animals. kó lówó tiẹ̀ kó fi mọ Ọlọ́run kó hùwà rere káwọn èèyàn máa sọ̀rọ̀ rẹ̀ ní rere. To have the money and to know God and to behave good and people to talk good of him. ẹ̀yin bàbá àti ìyá lẹ gbọ́dọ̀ ní ìṣọ̀kan tó ní agbára. And you father and mother must be in one accord. torí oríṣiríṣi ni ó ń wá sí àárín ọkọ àtaya tó mú separation wá kì í ṣe ìyapa divorce ẹlòmíì á wá ṣẹ lọ àwọn ìyàwó ẹlòmíì báyìí jàǹpàkò ló ti lọ látijọ́ Monday kò tí ì dé o tí àwọn onímọ́tò á máa gbé nídìí sókè ẹ jókòó dáadáa wọ́n á ti ìyàwó ẹ sókè wọ́n á wá ti sínú àpò gbìí ìyàwó náà tó di gbìí. There are some wives who should be mindful of what the kind of business you do. There are some wives now, about 6 on Monday, they've left home, saying they want to go to the village to buy goods for selling, which the drivers and bus conductor carry them with a bag of charcoal and gari. nígbà tó o ní. Because you do not have ó máa wá lọ. then you have to go and seek for. èyí mú ìyapa wá. That cause separation. then kò ní ọmọ ò ní wúlò. Then the children will not be useful. ẹ̀yin ọkùnrin ní iṣẹ́ ṣe. Then men have what to do. ẹ̀yin obìnrin ẹ̀yin méjèèjì ẹ máa yayọ̀ káyọ̀ ẹ bá rí jẹ ẹ fi Ọlọ́run sí ẹ ò rí jẹ ẹ fi Ọlọ́run sí. If that you are well to do or not, always ask God in everything you do. tí ẹ bá ti ń jà. Once you quarrel, fight. nígbà tí ẹ yó. When you are well full.
ẹ̀mí burúkú lè wọnú ọmọ yín. Bad spirit may come to your children. àfi tí ò bá ṣẹ̀yìn ló bí. Except you are not the parents. tẹ́ bá ti ń jà. If you quarrel, ẹ̀mí yẹn máa gbé wọ̀. bad spirit will down them. a máa jìnnà ságbo. And be far from the fold. a máa jìnnà ságbo. They be far from the fold. ẹ̀mí mímọ́ ò ní sí mọ́. There be no more Holy Spirit. ẹ̀mí olè ẹ̀mí ìpànìyàn ló máa kún inú rẹ̀. And the spirit of stealing and the spirit of murder will come to them. ọ̀pọ̀lọpọ̀ igi ló ń bẹ nínú ayé tí àwọn ọmọ yín lọ ń já èso rẹ̀ tí wọ́n ń jẹ. Many trees on earth today which our children go and pluck their fruit to eat. ṣùgbọ́n àjàrà tòótọ́ Jésù Kristi. But the fruit vine which is Jesus Christ. àwọn èèyàn ò fẹ́ yẹn mọ́. People do not like that again. Matthew 7:19. Matthew chapter 7 verse 19. kí ló wí? What does that tell us? kàá Matthew 7:19. nítorí tí kò lọ sínú ọkàn rẹ̀. mi ò gbọ́ o. nítorí tí kò. o jẹ́ mú bíbélì ẹ̀ kó o tún wò dáadáa. 7:19 máa wo báyìí o. Every tree that bringeth gbogbo not igi tí fruit. kò bá so èso rere á ké lulẹ̀. á sì wọ́ sínú iná. ẹsẹ̀ 18 igi rere. kò lè so èso búburú. bẹ́ẹ̀ ni. igi búburú kò sì lè so èso rere. gbogbo igi tí kò bá sì so èso rere. á ké lulẹ̀ á sì wọ́ sọ sínú iná. tó wo 3:10 tó wo 3:10 àti nísinsìnyí pẹ̀lú. a ti fi àkélé gbòǹgbò igi náà. nítorí náà. gbogbo igi tí kò bá so èso rere. á ké lulẹ̀. a ó sì wọ́ jù sínú iná. nítorí àwọn wọ̀nyí ló ń wọnú àwọn ènìyàn. kí ni igi? What are the trees? irú igi wo? What kind of trees? ìmọ̀ rere àti búburú. The one of knowledge of evil. ẹ má débẹ̀. Do not go there. ẹ ò lè mọ. You cannot know. àfi tẹ́ ẹ bá súnmọ́ lọ. Except you come to God. ẹ máa wá síwájú ẹ. You have to come to His ẹ presence. máa gbàdúrà. And come and pray. ọmọ ẹ fẹ́ kàwé. Your child want to go to school. ọmọ ẹ fẹ́ kọ́ṣẹ́. And your child want to learn a work. nínú rédíò yẹn mo ní ẹ lọ wádìí ìkọsẹ̀jáyé ọmọ ẹ sọmọ tó lè kúrò lọ́dọ̀ ẹni tí ò bá ti lè kúrò kó ti lè máa lọ sí school. You have to find out about each child you give birth to. If they have life nature, is it a child that can go far from you or the one that very close to you? nígbà tí ọmọ bá ti lọ. When the child is far away. ní school. When the child go to school. any higher institution. In any institution. àwọn ènìyàn burúkú ti kún bẹ́ẹ̀. No, there we see bad people. bí wọ́n ṣe ń kàwé ni wọ́n kọ́ ẹ̀kọ́ burúkú tó máa wá mú bá onílé wọ́n á gbé àrọ̀ gidigba pẹ̀lú sàtífíkẹ́ẹ̀tì wọ́n á gbé wá bá onílé. And they are learning so they have been taught the bad thing what to do and they bring a very big serpent to you in the house. ọmọ ẹlòmíì á gbé lájẹ tó bá yá tó bá ti rìn jìnnà. àwọn igi burúkú yìí ni. mother be witchcraft if you are far from there. a ní ìyá rẹ ló ń ṣe. They say it's your mother that caused your problem. má lọ ọ̀dọ̀ ẹ̀ mọ́. Do not go to your mother again. igi burúkú. That's the bad tree. ẹ̀yin òbí náà. You as a parent. ẹ mọ̀ pé àwọn ọmọ tẹ̀ ń bí olóríire tí ẹ bá ti ṣe mistake kékeré wọ́n á gbé adé ẹ̀gúnlẹ̀ lórí. Don't you know the fortunate children we bear? Once you made a little mistake, a curse shall be upon them. o gbọ́dọ̀ bínú sí. You must not be angry with your children. ní táìmù tó ọmọ tó bá máa di ńlá ó máa ń ṣèjọpọ̀ ọmọ tó ẹ̀rí Samsoni mọ̀mọ́ Samsoni wọ́n kéne lọ má gbági mọ́ lórí Násírì Ọlọ́run ni. Any child that is going to become great is going to be so stubborn and very troublesome. So look at Samson. Say, do not beat him, do not use stick to touch his head. It's the God's Nazareth. gbogbo ìwà tí ìyá Samsoni máa ń wù òní áńgẹ́lì fi ṣe kìlọ̀ fún. The way the mother of Samson behaved, that is why the angel now warned against her. abẹ́rẹ́ ò gbọ́dọ̀ kan mọ́ yín lórí o abẹ́ ò gbọ́dọ̀ kan lórí o bí o ṣe ń lù yẹn ni má lu eléyìí o ó dẹ̀ gbọ́dọ̀ mú ọtí bí o ṣe ń mu tí yẹn má mu torí eléyìí ó yàtọ̀ ó dọ̀wọ́ rẹ o ṣùgbọ́n ẹ̀rí Samsoni ó kú sàárín ọ̀tá ẹ̀. The angel warned the mother to not touch his head, and the way you get to ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òbí. You majority of the parents. bàbá ẹ̀yin obìnrin. Especially you mothers. lẹ́ ò mọ̀. You don't know this. kò yé yín. You do not understand. ẹ máa ń dàgbà àtàkẹ́ tó regret. You after you grow up before you begin to say I know. ṣùgbọ́n nígbà tẹ́ ẹ ń bí ọmọ ìsọkúsọ ọ̀rọ̀ burúkú èpè ìbínú
lẹ máa ṣe sí àwọn. When you give birth to the children, you always say all sorts of nonsense and curse and anger. You talk to your children angrily. Olómi ò gbọ́dọ̀, olómi oṣù mẹ́ta ló ti gbọ́ ọmọ ẹlẹ́ tó lọ. Some mother left their baby at the age of 3 months. Kí lọmọ máa dà? What do you expect such a child to be? Ó gbé ilẹ̀ ó lọ bò. You left the baby. Kó tó rí ọmọ over 20 years. Before you see such a child after 20 years. Èèwọ̀ sì ni fọ́mọ náà. And such a child say abomination to such a child. Ẹlòmíràn máa ṣe òpè fọ́mọ ẹ̀ lórí fóònù. Some mother even calls their children on phone. Kí lọmọ rẹ lè wí? What can your child tell you Tó ń bínú sí. that make you to be angry with such a child? Ẹ lọ kíyèsí èyí. Take note of this. Gbogbo ẹ̀yin obìnrin. All you mothers. Nínú oúnjẹ. From the food. Àwọn oúnjẹ wọ̀nyí nínú ẹ̀mí yẹn ni pé a fi wé gbogbo àwọn ìwà ohun tí Éfà ṣe ìwà ni a fi wé èso ṣùgbọ́n ní ayé òde òní kì í tún ṣe èso mọ́ gbogbo ìwà tí ẹ̀ ń wù òun ló dàbí oúnjẹ tí ẹ bá ti súnmọ́ Ọlọ́run ìwà burúkú yìí á di ẹ̀mí á di ẹranko a máa darí rẹ wo John 6:41. John 6:41. All the behaviorous attitude was like a fruit, but nowadays it's like spirit. So watch the way you behave at all. Nígbà náà ni àwọn Júù ń kùn sí. Wọ́n kùn sí. Nítorí tí ó wí pé. Ó wí pé. Èmi ni oúnjẹ tí ó ti ọ̀run sọ̀kalẹ̀ wá. Òótọ́ ni Jésù sọ. Jesus was saying nothing but the truth. Oúnjẹ tó ti ọ̀run sọ̀kalẹ̀ wá. It's the food that comes from heaven. Wọ́n sì wí pé Jésù akọ́ èyí. Jésù akọ́ èyí. Ọmọ Jósẹ́fù. Ohun tí Jésù ń túmọ̀ náà ni mo ń kọ́ wa yìí pé oúnjẹ yìí ìta mo fẹ́ dà báyìí wọ́n á fún ọ lọ́rọ̀ mo fẹ́ dà báyìí báwo ni ẹ fọ̀nà hàn mí ọ̀nà wo lẹ́gbẹ̀gbà ẹ ti yá àgùn mọ́tò ẹ jẹ́ mi náà mọ̀ náà kí ló rò pé wọ́n máa fún ọ jẹ. What do you think they will give you to eat when you begin to listen to them? How did you make it? Which way did you make it so fast like that? What do you think they are going to use to feed you? Ẹ wọnú ayé lọ. Look at the world today. Gbogbo ohun tó ń bẹ nínú ayé tó yí wa ká. All things we can see the whole world today. Inú ẹ̀ ni àwọn ẹ̀mí tí gbogbo yín lò inú ẹ̀ ni wọ́n wà. There we see all the spirit we are all using. Ilẹ̀. The land. Omi. Water. Òjò. Rainfall. Òṣùpá. Moon. Ìràwọ̀. Stars. Oòrùn. Sun. Gbogbo igi igbó. All the trees in the bush. Agbára ayé ni. The power in the Inú world. ẹ̀ lẹ́wà. And there we are. Òun ni Ọlọ́run. And it's the God. Bí o bá wá gbọ́ ohun tí Bíbélì wí ó máa gbòdì nínú ẹ̀. That we never take to what the Bible say, we very contradictory to that. Ọ̀tọ̀ ni tó o máa ṣe títí o fi kú. And you do something else, you will die. Ẹ wo àwọn pásítọ̀ mìíràn. See some pastors. Ẹ wo wọn nínú ayé. See them in the world Tí today. wọ́n forí àwọn èèyàn gba àpàrọ̀. They are turning people's head upside down. Tí wọ́n ń ta àwọn ènìyàn. They are deceiving people. Ó ní àti fi àákélé pò ògbó yìí So sí you náà. have put the axe on the roots. Daniel 4:20. Ká ọ̀rọ̀ ìgbésí ayé rẹ ni mò ń bá ọ sọ kì í ṣe pé ọ̀rọ̀ ẹ̀sìn rárá bí o ṣe ní wọnú ayé tí ó jẹ́ pé ẹ̀mí burúkú ẹgbẹ́ ọ̀wọ̀ wọn á ṣèbè ọlọ́pàá á ṣèbè ìbọn pápá. We want one of each and every of us to be so serious. They are trying to take the matter of your lifestyle. Igi tí ìwọ rí tí ó sì dàgbà. Igi tó rí tó dàgbà. Tí ó sì lágbára. Tó lágbára. Èyí tí gíga rẹ̀ kan ọ̀run. Ó kan ọ̀run. Tí a sì rí i dé gbogbo ayé. A tún rí káàkiri ayé. Èyí tí ewé rẹ̀ lẹ́wà. Ó lẹ́wà. Tí èso rẹ̀ sì pọ̀. Mo fẹ́ dàbí lágbájá. Mo fẹ́ dàbí làkàṣọ́bì. Mo fẹ́ dàbí. Ó jẹ́ kí ọmọ ẹ nílò. You better warn your children. They want to become this. They want to become that. Nínú èyí tí oúnjẹ sì wà fún gbogbo ẹ̀dá. Oúnjẹ wà fún gbogbo ẹ̀dá. Lábẹ́ èyí tí àwọn ẹranko ìgbẹ́ ń gbé. Ẹranko ìgbẹ́ tó wà ń bẹ̀. Lórí ẹ̀ka èyí tí àwọn ẹyẹ ojú ọ̀run ní ibùgbé wọn. Ẹ̀dá máa jẹ ń bẹ̀. Ẹranko náà jẹ. Nǹkan kan lẹ́jọ́ ń jẹ. Ọba, ìwọ ni ẹni tí ó dàgbà. Ìwọ ló dàgbà. Tí ó sì di alágbára. Ènìyàn ni wọ́n bá sọ̀rọ̀ yìí o. Ó di alágbára. Àfi ó jẹ ọba. Nítorí títóbi rẹ̀ ga ó sì kan ọ̀run. Ó kan ọ̀run. Agbára ìjọba rẹ̀ sì dé òpin ayé. Yes. Àti gẹ́gẹ́ bí ọba sì ti rí olùṣọ́ kan. Orí olùṣọ́ kan. Àní ẹni mímọ́ tí ó sọ̀kalẹ̀ láti ọ̀run wá. Ẹni mímọ́ tó sọ̀kalẹ̀ láti ọ̀run wá. Tí ó sì wí pé ké igi náà lulẹ̀. Ẹ gé igi náà lulẹ̀. Kí o sì parun. Yóò ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè. Àwọn pásítọ̀ ìkè. Fake pastors. Wọ́n ti já èso fún àwọn èèyàn. They are giving people the fruits. Lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó sì ń dìde
fake ló pọ̀ jù. See many pastors are rising today, they are fake ones. Nítorí àwọn wọ̀nyí síwájú láti máa kọ́ wọn ní ibi. Because these people are leading to teach us evil. A ó gé lulẹ̀ lórílẹ̀‐èdè. They shall be hewed down in our country. Ọ̀pọ̀lọpọ̀ ti jẹ èso wọn. Many have eaten their fruits. Àní ṣọ́ọ̀ṣì náà mo máa ń lọ ṣọ́ọ̀ṣì. They also go to church. Ló ń ṣe bí ilé. And you behave like this. Àní pásọ̀ wa ti sọ pé n tó bá ní gbà má gbà Ọlọ́run á sì tì ọ́ lẹ́yìn. Say what you can never tolerate, do not tolerate, and God support you. Igi ayé. Tree of life. Ẹranko. Animals. Ìwà àti ìṣe. Your behaviors and character. Èso. The fruits. Ẹ̀mí. And the ó lè jẹ́ spirit. burúkú. It Ó lè can be jẹ́ of evil. ìpànìyàn. It can be the murderer. Ṣùgbọ́n ti Jésù Kristi. But the one of Jesus Èmi ni Christ. àjàrà tòótọ́. I am the truth Tó o bá vine. ti rìn jìnnà. If you are not being Gbogbo found, ìpàdé. every prayer meeting, Ẹ máa rìn déédéé. always be punctual. Kì í ṣe pé wọ́n pè ọ́ pé kò mówó wá. We are not asked to bring money. Ẹ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn. See what happened to people today. Ẹ lọ wò wọ́n ní káàkiri. See them all over the world. Wọ́n ń gbé ẹlòmíín wọ hospital lọ́wọ́lọ́wọ́ báyìí. They are just rushing some people to the hospital now. Ìgbà táwọn dókítà ṣe. When the doctor tried their best, Dókítà ní ó dàbí kan ṣe operation náà ní babaláwo yín tẹ́ ẹ bá tún ṣe operation ó máa kú o ẹgbẹ́ kó. when the doctor said they have to have a surgical Well, operation, Michael, and the only ambulance God said will they do that you die. It's the best thing that Torí you can ọ̀gá do. dókítà ló ní aláwo náà tó máa ń bá wọn yẹ̀ wò. But they barely have their ambulance. Gbàtà ń gbèdélé. After taking him Wọ́n ní home, sọ ẹni tó lóyún. they said, tell that person they are pregnant. Ìgbà náà ló bí. They will deliver the child. Wọ́n ti gbé sìgìdì síwájú ẹ̀. They've already put a monster Ẹ before gbọ́ her. gbogbo tó ń lọ lórílẹ̀. Let's see what is going on in our country. Ẹ̀yin ènìyàn. Humans. Ṣé Ọlọ́run ò lágbára ni? Is our God not Ẹ̀yin ló powerful? jìnnà sí It's Ọlọ́run. because we are far from Ó God. dá ó fi sínú ọgbà. He created him and put him in the Ó tún garden. bèrè Ádámù níbo ló wà. If you ask Adam, where are you? Má padà. Do not go back. Dúró. Wait Máa tẹ̀lé mi. and follow me. Má fi mí sílẹ̀. Do not leave me alone. Ọlọ́run àgbà o. Amen. Ọlọ́run àgbà o. Amen. Isaiah 5:1. Isaiah chapter 5 verse 1. Bí o bá ti jìnnà If you are too far pẹ̀lú condition tó wà yìí. with your present condition, Ẹ̀mí ayákìlá lè wọnú ẹ̀. the spirit of fire calamity comes in. O lè máa kidnap. You may become a kidnapper. O lè di amúrọ̀bà. You may become an armed robber. Ló bá ti jìnnà sọ́lọ́. If you are far from God, Kò sẹ́niyàn. there's no man, Kò sẹ́niyàn rere. Kò sẹ́niyàn rere. no good man. Ọlọ́run ni rere. Only God is good. Ẹ̀rìn dédé. Let us Ẹ sọ be fún faithful. àwọn ọmọ yín. Tell our children, Ìwọ ìyá náà you as a mother, má máa sùn. do not be asleep. Má sọ pé ó rẹ̀ ọ́. Do not say you are tired. A ṣèpàdé lọ. Èèyàn mélòó ló wá? Now the last prayer meeting, I may not have attended it. Kò gbàdúrà. You never pray Ó dẹ̀ ń retí. and you're expecting. Ẹ̀mí yìí tó bá lọ wọnú ọmọ ẹ̀ kí ló wọ́n. What of this spirit come to your children? What will you say? Ẹniyàn ò mọ̀. That person don't know. Orí Facebook náà ti fi fọ́tò ọmọ ẹ̀ wọ́n pé o lè ní wọ́n ti ká kọ́ọ̀bù sí lọ́wọ́ ló wá ń wò. On the Ó tún Facebook, wo orúkọ so ẹ̀. this- Wọ́n ní wo orúkọ ọmọ ẹ̀ ká dáadáa. That's your child's name. Níbo ló lọ? Where did he go? Ẹ̀yin òbí, You parents, ẹ̀yin bàbá. you fathers, Àdúrà yín kù díẹ̀ our prayer remains small torí ayé tí ẹ wà yìí. because the life we are Ayé tó gbẹ̀gẹ́ nìkan. is a Friday life. nísinsìnyí Nísinsìnyí. èmi ó kọrin sí olùfẹ́ ọ̀wọ́n mi Àhá. orin olùfẹ́ mi ọ̀wọ́n ní ti ọgbà àjàrà rẹ̀ Ọgbà àjàrà rẹ̀. olùfẹ́ ọ̀wọ́n mi ní ọgbà àjàrà lórí òkè ẹlẹ́tù lójú Ẹ̀hẹ́n. ó sì sọgbà yí i ká Ẹ wà Àìsáyà bó ṣe sọ àwọn ìrírí ìfihàn rẹ̀ bó ṣe fi wé ọgbà. Àhá. ó sì ṣe òkúta kúrò nínú rẹ̀ ó sì gbé àyànfẹ́ àjàrà sí inú rẹ̀ Yes. a sì kọ́ ilé ìṣọ́ sáàrin rẹ̀ Yes. ó sì ṣe ìfúntí sínú rẹ̀ pẹ̀lú Ẹ̀hẹ́n. ó sì wò ó pé kí ó so èso Yes. ṣùgbọ́n èso kíkan ni ó so Ó sókè kan. Ẹ̀hẹ́n. ǹjẹ́ nísinsìnyí ẹ̀yin ará Jerusalem Ẹ̀yin ará Jerusalem. àti ẹ̀yin ọkùnrin Júdà Kí là á ṣe o? èmi bẹ̀ yín Ẹ̀. ṣe ìdájọ́ láàrin mi àti láàrin ọgbà àjàrà mi Ó máa bẹ́ dànù ni. Torí náà gbogbo yín ohun tí Ọlọ́run ní kí n sọ fún yín pé ẹ ti ń jìnnà sí Ọlọ́run. Ó sì mú kí ẹ̀mí kẹ́mi kó máa wọnú àwọn ọmọ God says Àti for us to ọ̀dọ́, tell us that àti you are far- èwe that you are far from àti God. àgbà. Allow the bad spirit to come into our youth, even the young and old. Àgbà mìíràn ò lè
kò lè jalè ojú ti kò lè gbé bọ̀ ṣùgbọ́n èrò burúkú inú ẹ̀ ló wà tọ̀sán tòru. There are some old one they can never carry gun to go and rob, but bad negative thought always be in their mind day and night. Kìlómítà tó wà nù ayé tí ẹ gbọ́dọ̀ sára fún. What are the 3 things on earth? Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí mò ń kọ́ wọn. As what we have been taught. Ìkíní, ìkejì, ìkẹta, èso, igi, ẹranko. Ṣé o ti kọ́ bẹ́ẹ̀? Wọ́n kọ́ kíni o, ìkíní kíni. Ìkejì, ìkẹta, wà ní igi, èso, ẹranko. Igi, èso, ẹranko. Kí ni igi? Ayé. Kí ni èso? Ẹ̀mí. Ẹranko ńkọ́ o. Kí ni wọ́n ṣe? Àwọn ènìyàn ló kú bẹ̀. Gbogbo ìwà burúkú ẹ̀ lọ wò. Torí díẹ̀ kí tọkọtaya yín kò dì mú. They want all the couples to know. Ayé yìí ò lè báyẹn. The world is not the way we are taking Ẹ jókòó it. jẹ́ sílé yín. Let us sit calm in the house. Ẹ máa kọ́ bí a ṣe ń jókòó jẹ́. Let us learn how to sit Bó o bá calm. lọ bí iṣẹ́ lọ bí iṣẹ́. If you go to your workplace, let us know you are at Má sọ pé o workplace. fẹ́ lọ wòran. Do not say you want to go and watch or Ẹni look. tó ń lọ patí kiri. You that go to Ẹ̀mí parties, búburú ló máa bà lẹ́yìn bad bẹ́ẹ̀. spirit will follow you from Èyí there. patí ọ̀la patí tó bá dọ̀la kọ́ kìlọ̀ ọ̀túnla kìlọ̀ máa ṣẹlẹ̀. When today party, tomorrow party, the day after, what will become? Ogun ayé rẹ̀ ò ní di tọmọ ẹ o. Ogun ayé rẹ̀ ò ní di tọmọ ẹ o. Ní oṣù tó lọ. Last month, Kí ló tí mo sọ? Ọ̀yá o máa ronú lé. Kí la sọ? Ó ní sí àbàlá lọ. Ń gbọ́ ṣe sí àbàlá lọ. Ṣé sí àbàlá lọ? Àwọn kan ní rárá o. Èké lẹ́ni báyìí kí la sọ lẹ́ni. Ọ̀yá máa bọ̀ tó bá mọ̀ kó wá ṣàlàyé if you fún know wa. what Sókí today's lesson, you come and tell us briefly kó fi kọ́ ọmọ rẹ nílé. so as to teach your children at home. Nítorí kíni ayé For this life, ọmọ rẹ bá jáde lọ kó máa fàdúrà tì. so when your children go out for you to support them with Pẹ̀lú prayer, eléyìí tó ti kọ́ nílé. or with what you have taught them at home, Wà á rí i pé ọkàn rẹ máa balẹ̀. then you shall have peace of mind. Ọmọ mi ò ṣe é rán lọ Amẹ́ríkà. Some children, you don't need to send them abroad. Tó bá máa dé igbó ló máa máa mú. By the time they come by, they become Indian Yóò M máa smoker. pe ìwọ bàbá ẹ̀ ní mẹ́ẹ̀ go and sit down mẹ́ẹ̀ go and sit down mẹ́ẹ̀ ìwọ ìyá náà mẹ́ẹ̀ go and sit down mẹ́ẹ̀ ó tún lè dárúkọ ẹ̀ gan. Ẹ̀fọ́ olóní ó lọ kàwé. Ṣùgbọ́n ó ti mọ̀ pé ẹni ó léwu ó lọ. Then you have to study your children, and not all of them can travel abroad. Ẹ study àwọn ọmọ yín. Study the children you are. Ẹ wo ọ̀rọ̀ wọn. Consider the way they Má talk. sọ lójú ẹ̀. Don't tell them their Má present sọ pé eyes. torí ó ń ṣe bẹ́ẹ̀ ní mi tó bá sọ máa bọ̀ ọjà má jẹ́ ó mọ̀. Don't tell them Wọ́n their ló kàn present máa eyes. wọ́n Do ló mọ it. tó kò tí ì sówó. You can say Tówó yes, bá somebody, wà. if there is money. Tówó bá wà. If Ó there is dáa money, it's good. kọ́mọ lọ ó ga yunifásitì ó wà lọ ń yìnbọn. Ṣé skul ló rán ni? Èrè wo ló gbà bẹ́ẹ̀? What will be your reward after that? NGO ẹlòmíì fíìlì báyìí orúkọ ọmọ rẹ̀ ó lè ló kọ síbẹ̀ tó jẹ́ pé tíyẹn bá gbowó kò tún rí mọ́ ogún ìdílé ni ó ti fíìlì orúkọ ó dẹ̀ ti sọ fọ́mọ ìyẹn ti retí owó yẹn ó tẹ́ wá ṣiṣẹ́ mọ́ ṣòwò ti dé mọ́ mi. Kí hallelujah wá béèrè ìbéèrè tí ò bá yí If you ọ have a question now, a ní ìṣẹ́jú mẹ́wàá láti we fi have about béèrè 10 minutes for question gẹ́gẹ́ bí now. àlàyé pápá ẹ̀yìn According to ọ̀dọ́ our further explanation, ìwọ especially ọ̀dọ́ our yẹn youth. nǹkankan tó ń gbin nínú ẹ̀yẹn wá sọ. Something that make you Bẹ́ẹ̀ni wọ positive. mọ̀mọ́ náà Likewise, your mother. bẹ́ẹ̀ni wọ bàbá Likewise, your father. àkókò àdúrà ni láti máa béèrè It is láti high time to dáhùn. ask questions. kí ni o tí ò Questions yé and ọ answer. kí Things ló you don't yé ọ understand. má tìjú Do not be ashamed. èèyàn mẹ́ta láàrin obìnrin What the women we need mẹ́ta three. láàrin ọkùnrin ó yá Men o we need three as well. kí hallelujah kí hallelujah kí hallelujah Hallelujah. kí hallelujah Hallelujah. kí hallelujah Hallelujah. máa béèrè o tí o bá yé ọ wá dìde dúró You now rise on your feet. nítorí pé o béèrè ni à ń lọ nìyẹn wá wá bẹ̀rẹ̀ àdúrà You start praying.
ẹ̀mí wo. Which spirit ló ti wọnú ọmọ ẹ. that must have entered your children. tí wọn ò sì mọ̀. And which you parents do not know. tó bá wálé así bíbélì àmàkà. When they come home, you see him or her read the Bible. tó bá jáde amú sìgá mẹ́rin amú láfomi omi ló fi máa fọ inú ẹ̀. When he goes out, you see to take tó bá about tún dénú ilé a máa kọrin. When he goes out, take about inú bàbá yẹn ń dùn and the father is very happy. jíṣẹ́ rẹ̀ dé Jésù. dádì ẹ gbọ́ programu máa tó máa ń preach yẹn mi ò fi ṣe every Tuesday irọ́ ló ń pa o. àṣẹ ògbólógbò olè ó ti ń nìbọn. ó mọ ohun tí mo ní kò ṣe ẹ̀mí kẹ́mi tó bá ti wọnú ọmọ Any yẹn. bad spirit that ní kí Ọlọ́run bọ́ lè jáde. ask God to cast them out. má sọ pé o ti ẹ̀ jẹ́rìí ọmọ ẹ. Do not say you trust your children. Ọlọ́run ti ẹ̀ jẹ́rìí ọmọ. I can trust my children. gbogbo wọn náà ló trust ọmọ lọ́wọ́ wọn ní detention. Oh, look at all the people that trust their children. See their children detection today. ẹni bá kàn ló mọ̀ ẹni kàn ló mọ̀ lọ́wọ́ wọn ó máa bẹ̀bẹ̀ ó sì àwọn ọmọ tí ò tó ọ̀gá wọn á tún ní òjókòó wọn á dẹ ọdún látàárọ̀ dalẹ́ wọn níjó rọmọ náà. ìrìnkúrìn wọn parọ́ mọ́ ẹ̀mọ́ ẹlòmíì nígbà tí òjókòó jẹ Olúwa gbogbo ẹ̀mí kẹ́mi tó bá ti wà nínú ọmọ mi tó fojú pamọ́ bá mi lé jáde bí o ṣe léwèrè jáde nínú ara Gádárà ogun ọ̀run bá mi lé jáde. má fojú wo kankan pé eléyìí ò lè ṣe rárá o ó lè jẹ́ torí tiẹ̀ ni mo ṣe ń sọ̀rọ̀. It can be because of your father saying this. ó má lè jẹ́ torí tiẹ̀. It can be because of you. ìgbà tí ọmọ dáa ni mọ̀mọ́ tó gbé lọ òní wà ṣùgbọ́n tó bá ní problem wà á rí i pé wọ́n máa á ní bàbá ẹ̀ nìyẹn ẹ mú dáadáa kí ló wí ìyá ẹ̀ nìyẹn ẹ mú. You see, that's the father arrest him. That's the mother Olúwa lé arrest ẹ̀mí him. yìí jáde nínú ẹ̀. Lord, cast the spirit away. má lè jáde. Let me cast the spirit away. ẹ̀mí tó lè parun lójijì. The spirit that can destroy your children ẹ̀mí tí ò suddenly. ní jó wúlò fún That Nàìjíríà. will never be to be useful to our ẹ̀mí tí ò ní country. jó wúlò nínú ìrere. That never to be used with the gospel. àwọn igi kígi. Every bad àwọn trees. èso késo. Every bad àwọn fruits. ẹranko kẹranko. Every bad nínú beast. ọmọ mi In the life lè of my jáde children. àdúrà. Jesse. When David will come back to meet his father Jesse, ẹ rí i pé we could see that àtijọ́ àtìlù with dancing and pẹ̀lú adé celebration, ọba with a ló crown, wá gbé bàbá ẹ̀ nílé. that he come and meet his father at home. ìgbọ́n ìgbà tó lọ But when he was going, kò sí ohun tó mú bọ̀. nothing was kí ever lọ́mọ brought. rẹ̀ mú bọ̀ wá bá ọ. What has your children bring back kí to ló fẹ́ you? kó wá gbé bá ọ What nílé. they wanted to come and give you at home. àbò rò pé kò ní wálé. Or do you think your children will never come back? kí ló fẹ́ kó wá gbé bọ̀ ọ. What did you want your children to bring ṣé back to you? ọ̀rọ̀ gidi gbà ló ń fẹ́ ni. Sọ́ọ̀lù ń béèrè pé ọmọ ta lọmọ tó wìn ní Gòláyátì mọ́ So lọ́mọ was Jésè asking, ni whose son ara is this man Éfrátà. that win? ẹ̀yà nìṣó sílé bàbá ẹ̀ Go to his tìjó father's house. tìlù With dancing and instruments. ayọ̀ ló fi rọ ọmọ rẹ̀. mo fẹ́ rí tìjó àtayọ̀. I want to see my children with dancing and Bébí instruments ọmọ and rẹ̀ bá joy. lọ tó lọ ń kàwé That kó we have- wá pẹ̀lú ayọ̀ kì í ṣe pẹ̀lú àńkọ́bù That whenever my children go to school, kì í ṣe they come pẹ̀lú back with joy. ṣẹ́kẹ́ṣẹkẹ̀. Not with the chain on handcuff. ẹ dijú yín dáadáa. Close your eyes, family. ẹni tó orúkọ mọ́ lọ skul wọ́n dẹ̀ lọ pa àwọn ọlọ́pàá pa nítorí olè ni wọ́n wá gbé òkú ẹ̀ wọ́n tún lọ pé wọ́n mẹ́ ẹ wá lọ wo ọmọ yín àṣẹ òkú lọ ní kò lọ wò. kí lẹ́yìn obìnrin ṣe. What are you women doing? ó ní mọ̀mọ́ yẹn fèètì síbẹ̀ ni wọ́n ní mọ̀mọ́ ẹ̀ bá fèètì a lè yìnbọn lu ẹ̀yìn gan bóyá ẹni náà ò lè níyìn kúrò ẹgbẹ́ kan náà wọ́n lọ ju ọmọ sígbó ọmọ 22 years ó kígbe o. You will cry loud, you as a parent. ẹ̀yin ọkùnrin ẹ gbàdúrà fọmọ yín o.
Men should pray for their children. Ó múre wá bá ọ ní o. To bring goodness back to you. Ó má gbókú ẹ̀ wá bá ọ. Not to bring his come to Adé ni you. kó gbé wálé. His goodness and wealth and riches to come back Iyì to ni you. kó gbé wálé. Prestige you bring back. Ògo náà ni kó gbé wálé. It is the glory you bring Ògo back. ìdílé tó sọnù tó wá lọ. The glory of the Jẹ́ ó family. gbé wálé àdúrà. Yóò. Oyeyeye ògo ìdílé ọmọ rẹ tó wá lọ ó gbọ́dọ̀ gbé wálé, kì í ṣe ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, kì í ṣe ankọọbù, kì í ṣe pósí. Má jẹ́ kẹ́mi burúkú wọnú ẹ̀. Jésù Olúwa wọ́n tún gbàdúrà. The thief and robber that have been friends with your children. Ṣùgbọ́n ọmọ rẹ ò mọ̀. But your children never know. Àmọ́ amúrọ̀bà. Armed robbers. Kọ́ máa jàjà túká o. God will scatter them. Kọ́ máa kọjú ìjà síra wọn. Let them fight against each other. Má jẹ́ kó lè yẹn má jẹ́ ó bá sọ̀rẹ́ mọ́. Don't let them be happy Má friends jẹ́ with my children. kidnapper bọ́mọ̀ mi sọ̀rẹ́ mọ́. Don't let the kidnapper. Àwọn lédè ló yẹ àdúrà. Kí ló wí o? Oyeyeye òkè. Ẹ gbàdúrà yìí dáadáa. Pray hard. Gbàdúrà yìí dáadáa. Ayé burú o. The world is wicked. Ènìyàn gidi ló pé. It is for people. Kó tètè wá bá mi láago márùn-ún ká lè lọ bí iṣẹ́ yẹn. Ó rò pé ènìyàn gidi. 5 o'clock so that I can go to that Àṣẹ way. apànìyàn ni. Never know he's a killer. Ó kígbe o. You will shout Àtẹlẹ́ aloud. tó ń fà lọ́wọ́ kiri. If you dare your toddler. Má jẹ́ ó sọnù. Not to Má jẹ́ ó jí gbé. Not to be Má jẹ́ ó fi kidnapped. gún ọṣẹ. Not to Má be jẹ́ ó gbé gbá ọṣẹ lé lórí àdúrà. Òbí sọdọ́dọ́. Olúwa kò ṣe bẹ́ẹ̀. Máa gbà dáadáa ọmọ rẹ obìnrin ó wà lọ́dọ̀ rẹ kò sí lọ́dọ̀ rẹ. Olúwa má jẹ́ sọnù, má jẹ́ wọ́n ṣe pé wọ́n rí láti jẹ́rìí. Má jẹ́ ránṣẹ́ pé a rí o. Má jẹ́ sọ pé àgbàrá ti gbé lọ o. Àgbàrá òkè kòtò. Jésù Olúwa wàá tún gbàdúrà sọmọ mi di ńlá. Lord, make my children Sọ́ọ̀dì di great. rere. Make them the good trees. Kó mú èso rere jáde àdúrà. Ilé wí tó lẹ́ẹ̀kan sí i. Máa wí lọ. Sọ́ọ̀dì ńlá. Sọ́ọ̀dì ńlá bíi Dáfídì. Sọ́ọ̀dì ńlá bíi Jósẹ́fù. Sọ́ọ̀dì ńlá bíi Dáníẹ́lì. Sọ́ọ̀dì ńlá bíi Jákọ́bù. Sọ́ọ̀dì ńlá bíi Dáfídì. Sọ́ọ̀dì ńlá o.
Jésù Olúwa wa. Wá gbàdúrà gbogbo ọmọ rẹ tó lọ́kọ. Now your children are out to marry. Gbàdúrà fún yẹn. You never pray for such Sasa people. kò sí wá ní wọ́n sọ ní You tiẹ̀. only Kò sí accept wá. 2 parts of yams. Kò wá. You only ask them to bring 2 parts of yams. Ọjọ́ máa wùwà ó lè. To behave in a thief way. Ó kígbe. We shout aloud. Iye kò máa sọ pé ọjà wà lé wa ilé náà ó yẹ kí n lè lówó láti pàṣẹ ilé yìí. Oníwà wa ò mọ̀ lóde irun wẹ̀nẹ̀ kẹ̀kẹ́ ọkùnrin ló gbé yàrá ṣẹ́ẹ̀tì ló kọ́kọ́ fún ẹ ní 50,000 owó tuntun. I give you a 5,000 naira with new notes. Aláyé òun ti dá a lọ́dún yìí. Say my life will change this year. Wọ́n á gbé wa àtọmọ ẹ igbó wọ́n á gbé yín sálọ ó jẹ́ gbàdúrà. You better pray. Ọmọ ibi tó ti wá. Do you know where it come from? Àwọn ewin. Ghost. Àwọn ewin ọkùnrin. Make ghost. Wọ́n á fi lé wọ́n á dàbí wọ́n fọ́nísì ilé ní o gbogbo ẹ̀ á dán àṣà àwọn kan ló ní ilé. Wọ́n ṣe marriage tán ló sá lọ wọ́n rí mọ́ láé. Lọ́wọ́ ní nǹkan ló máa nílé àti gbàgbé ká sọ fún yín. Ó tán ẹ jẹ́ fàdúrà tí kò mọ̀ wọn ò bí orí rẹ ṣe rí lórí ọmọ rẹ náà tó o bá gbàdúrà sí i tó o lò bó o ṣe rí yẹn o ló máa mú wálé ó dìgbà tó bá bímọ kan tójú ẹ̀ tó wálẹ̀ tójú ẹ̀ á wálẹ̀ ánímọ̀ mi mo ti dé born again after 1. Olúwa jọ̀ọ́. Oh Lord, please. Má jọ mọ́ mi ó ṣe ọkọ fẹ́. Don't let my daughter marry wrongly. Èèyàn gidi olóríire ni kò fẹ́ ẹni tó wúlò kì í ṣe àwọn ẹranko olè alájẹkì ó yẹ gbàdúrà ó jẹ́ sọ́dọ̀dọ̀ mi ò gbọ́rọ̀ o má jẹ́ ó sì fẹ́ o má jẹ́ ó fẹ́ odò má jẹ́ ó fẹ́ ẹranko olè alájẹkì. Jésù yìí ṣe ó ṣe púpọ̀ oró tẹ̀sẹ̀ mi ó dá mi láre Jésù yìí ṣe ó ṣe púpọ̀ ó wá mi rí gbà mo ṣàkó lọ ó gbé mi wálé léjìká rẹ̀ ìníwó ṣe fọlọ́run. Jésù yìí ṣe ó ṣe púpọ̀. Ó yẹ o. Rántí ó sì fẹ́ o. Ọkùnrin olóríire ni.